mo mọ̀. Yes o, apẹ́ lẹ́yìn ká lè bá àpẹ́ láyé, apẹ́ lẹ́yìn ká lè bá àpẹ́ láyé. Ó ga o, bàbá wa, wọ́n lẹ́yìn kọ́ lẹ kú, àdúpẹ́ fọ́lọ́run pé yìí kọ́ lẹ kú o. Wọ́n ní bàbá Ayọ̀ Adébánjọ kọ́ ló kú, wọ́n ní ẹni tó kú Ayọ̀ Bánjọ. Apology. Bàbá Ayọ̀ Adébánjọ, tó bá pẹ́ lóòótọ́ yìí kọ́ lẹ kú, Ọlọ́run kàn fi eléyìí ṣe lesson fún yín, bóyá ẹ lè yí padà. Tó bá ṣe wípé ẹ lè rí bí àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ṣe ń sọ̀rọ̀ ni pé ó dà bẹ́ẹ̀ kíní kan, even though àrò kúrò yín o, ṣùgbọ́n people were like gbàtẹ́wà láyé kí lẹ ṣe fún wa. Wáàsí kan Ọlọ́run ṣe fún ẹ̀yin àti gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá pátá lórí bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá tẹ́ẹ̀dẹ̀kọ̀ tẹ́ẹ̀dá sí wa. Bàbá Ayọ̀ Adébánjọ wọ́n lẹ́yìn kọ́ lẹ kú, àdúpẹ́. Ẹ jọ̀ọ́ ṣó yẹ bá mi ṣí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n gbọ́ òyìnbó kí wọ́n wọlé wá o. Me, you know hear English. Àgbóyìnbó, a máa sọ Yorùbá. Àwa àgbóyìnbó, ṣùgbọ́n a máa sọ Yorùbá. Ṣùgbọ́n Mr. Harris Smith àti ìyàwó wọn, his beautiful wife. Àwọn méjì wà lórí ètò yìí lẹ́nìí, bọ́dọ̀ yẹ pé kan wọ́n ti late. Ṣùgbọ́n a gbé ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ bá mi share fídíò kó kan gbogbo ọmọ Yorùbá pátá. Ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ òyìnbó. Mr. Harris Smith àti ìyàwó ẹ̀ ni wọ́n lọ fún interview tí wọ́n ṣe live confession bí àwọn Biritiko, bí wọ́n ṣe kó gbogbo àwọn tó wà nílẹ̀ Nàìjíríà sí abẹ́ àwọn north, àwọn ará òkè ọya. Bí wọ́n ṣe rí the first election, bí wọ́n ṣe gbé Nàìjíríà lé ọwọ́ àwọn ará òkè ọya, bí wọ́n ṣe sọ fún wọn ọgbọ́n tí wọ́n fi máa mú oníkálukú sínú ìgbèkùn, tí ẹ̀dá kan tàbí region kan tí ò ní lè ṣe anything láì sí àwọn ará òkè ọya ń bẹ̀. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Interview yẹn mo gbé wá. Fídíò tí mo fi sórí show, sórí YouTube, tí mo ní bàbá kan ní kó dáríjì òun. Àwọn èèyàn rò bóyá àwọn ọba tó ń sọ̀rọ̀ yẹn ni. Àwọn ọba tó ń sọ̀rọ̀ yẹn kọ́ ní kó dáríjì àwọn. Àwọn ọba yẹn ń ṣàlàyé pé ẹnìkan, ẹnìyẹn ni mo wá gbé wá fún yín. Ọmọ Yorùbá, ṣé ẹ máa dáríjì àbẹ́ ẹ̀ ní dáríjì? Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi bí Ọ̀jẹ́rìndé, wọ́n ní let's share this video. Let's continue press love and like button. Lórí YouTube gan, bóyá mi Bọ́láńdé Sàlámì àwọn ti wọlé. First number kọ́sọ̀ ni please share this video and thumb up. Tẹ́ bá ti wọlé sórí YouTube, ẹ máa bá wa thumb up. Lórí Facebook, ẹ máa bá wa share video wa. Àmọ̀kẹ́ káàbọ̀ ọkọ mi. Ẹ tẹ́ bá ti wọlé, kíyín o. Ẹ bá wa invite friends and family. Sulaimon Kọ́mọláfẹ́ mo kíyín George. Tons Moruf, Tons Aegis Morufu. Waris Jinadu bàbá mi ẹ káàbọ̀, mo kí gbogbo ẹ̀yin, mo kí everybody. Àwọn tí wọ́n ti mi jẹ́ tí ìwọlé gan, tí wọ́n ti ń kọ comment mi tí bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn yẹn ti ń kọ comment. Àwọn èèyàn like Yorùbá wù yá ká lòlò. Moruf Ahmed, ẹ ṣé gan, God bless you. Bóyá àwọn èèyàn ti sùn, bẹ̀tẹ̀ bá share sínú platforms wọn. Àwọn tó máa jí láàárọ̀ là, wọ́n máa rí. A dúpẹ́ fún Ọlọ́run, ọba mi a lè wí lè ṣe. Ọba mi a lè ṣe lè wí, alágbára lórí gbogbo ohun tí ń jágbára pátápátá. Oyígíyigi ọba ńlá àràbàràbà báyọ̀. Ọlọ́run ìkọ̀kọ̀, Ọlọ́run ìbàbà, ríro àlà, alálẹ̀ di ọ̀run àdìgún sọ́mọ̀. Ọlọ́run aláṣẹ ìkáyé, agbókọjá ogbó, akẹ́mọ bí ojú. Àṣẹ ni bó ṣe fẹ́, ají má jẹ̀bi ìṣelolúwa, olùpàṣẹ ẹ̀rọ, olùfinimọ̀nà. Eléni àtẹ̀lé oníjẹta ìjẹ̀ràn, ọba lẹ́yìn àmì ìparí ọlá òmìnira ọ̀run. Olùfinimọ̀nà, ojúlógo ṣògo, àríyàn jùlọ, Ọlọ́run mi ọba ìgbà, ọba ọjọ́. Ọba ìṣẹ́jú, ọba wákàtí, ọba gbangba, ọba gbangba. Ọlọ́run mi ọba mi àgbàlagbà tí ń ṣẹ̀yà gbangba. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò yìí, ẹ máa bá wa share video yìí. George Ọláwọlé, I love you that quest. Wọ́n ní I love you dákú. Èmi náà sọ fún wọn pé I love you that quest. Ẹ jẹ́ bá wa share ètò yìí. Mi fẹ́ káwọn èèyàn máa wọlé létà kó máa sọ pé Yorùbáwùyí kí ló ṣẹlẹ̀? Ẹ nífẹ̀ẹ́ mọ bí tí mo ti lọ gbé fídíò yìí wá.
Bọ́lá mo kí yín jàre nífẹ̀ẹ́ mọ bí fídíò yìí bó ṣe jáde wá Yorùbá ó yẹ kẹ́ kí mi ò Ọlọ́run láì gba sálárì mo wá fídíò yìí mo dẹ̀ gbé jáde wá fún yín bóyá ká kọ́kọ́ ka national anthem Yorùbá nation gbogbo wa I think we need it ká sọ pé iṣẹ́ wa fúnlẹ̀ wá forílẹ̀ ibi wá kàgbéga fàyè rí ẹ jẹ́ ká jọ gbé n tó wà nílẹ̀ yìí ẹ jẹ́ ká jọ gbéga fún ayé kó lè mọ alpha kó lè mọ what's up ẹ dákun ẹ bá mi share fídíò yìí ẹ jọ̀ọ́ mi fẹ́ máa padà sẹ́yìn lórí ètò mọ́ ẹni tẹ́ bá ti subscribe sí YouTube mi ẹ lọ subscribe mi fẹ́ kẹ́ máa wọlé kẹ́ máa ní Yorùbáwùyí kí ló dé kí ló ṣẹlẹ̀ mo ẹ̀ṣẹ̀ ń join ni please Tèmítọ́pẹ́ Bọ́lá mo mọ̀ ń da ẹsẹ̀ dúró díẹ̀ torí àwọn èèyàn ni but I am going to start this show now time ti lọ ní tó bá ti sùn madam ẹ má bínú Lukman Tijani mo kí yín please let's go ahead ẹ̀yin tẹ́ bá gbọ́ òyìnbó torí àgbẹ̀ òyìnbó ẹ má bá mi máa translate nǹkan tí màá yìí sọ ẹ kí mi náà lọ sí live so màá lè máa gbọ́ ẹ̀yin tẹ́ ti wọlé sórí YouTube bá wa thumb up ẹ jọ̀ọ́ ẹ má yẹ ká dìlé ara wa ẹ kàn bá wa tẹ thumb up ẹ kàn bá wa tẹ thumb up ẹ ti wọlé sórí YouTube bá wa tẹ tó wà lórí lọ́fà lórí Facebook bá wa tẹ love and like button ẹ bá wa share video yìí èèyàn mélòó ti wọlé bẹ̀ tí thumb up yẹn ò tó wọn kan thumb up yẹn kò ná yín lówó share náà ò ná yín lówó kò máa yẹ káwọn èèyàn rí show yìí let's go ahead. Oh thank you ẹ káàbọ̀ èmi náà kí yín mo kí yín bẹ́ẹ̀ ṣe ń kí mi bẹ́ẹ̀ ṣe ń pè mí mo ń jẹ́ o máa sà mo ń jẹ́ o Àbẹ̀ní ọkùnrin pè mí mo ń jẹ́ o máa sà mo ń jẹ́ o bóbìnrin ẹ ta fẹ́ ṣò fún yín orúkọ wọn máa jẹ́ Harold Smith ìyàwó ẹ̀ ń jẹ́ Carol Smith àwọn méjèèjì náà ní Biritiko wọ́n rán àwọn wá sí Nàìjíríà láti wá ṣe iṣẹ́ máa yẹn ṣàlàyé àwọn iṣẹ́ tó ní kó wá ṣe as a staff of Department of Labour bẹ́ẹ̀ pẹ̀tọ́ fẹ́ dìbò ní 1956 tí àwọn Haúsá yarí even pé táwọn bá ti win ní gan àwọn ò lè make ẹ̀ wọ́n ti sọ àwọn British wá sọ fún wọn wípé ẹ̀yin Haúsá o ṣe ti rí pé àwọn Yorùbá àwọn yẹn ìwé ni wọ́n mọ̀ all the professors ni wọ́n ti gbà tán àwọn ọmọ Ìgbò àwọn ò mọ̀ ju oko òwò lọ báwo lẹ̀yin ṣe fẹ́ ṣe tẹ́ fẹ́ rí Nàìjíríà rule wọ́n wá pè wọ́n sẹ́yìn wọ́n gbé Nàìjíríà lé wọn lọ́wọ́ wọ́n kọ́ wọn ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ọgbọ́n ìkà tó ṣe wípé ẹnìkan ò lè dé ibẹ̀ kò lè dé power ní èní láì dance to the tone of àwọn north side of Nigeria time lélẹ̀ tí gbogbo ọmọ Yorùbá máa mọ̀ wípé àsìkò ti tó fún wa láti béèrè fún ẹ̀tọ́ wa fún self determination wa because there is no even ẹ wo Peter Obi look at Peter Obi nísìn Ramadan tí wọ́n gbà lọ yìí by fire by force Peter Obi lọ síbẹ̀ ó lọ bá wọn gbàwẹ̀ Ramadan Peter Obi bá wọn kírun kí ló mọ̀ tí wọ́n ń sọ Peter Obi dẹni tó ń dé fìlà ó ń wọ jàlábíà Peter Obi ṣé Pétérù Dínì ló máa jẹ́ sí ni àbí Obi Dínì ló máa jẹ́
ìgbà tó bàbá Tinubu náà wá power ṣé mo pé bàbá Tinubu náà ilẹ̀ Haúsá ló ń sáré lọ. Now see this, mo kàn fi style ìdádúró pé káwọn èèyàn fi wọlé bet àwọn tá a bá rí a máa bẹ̀rẹ̀, so later we a máa wò. Let's go. Hello. And Mrs. Carol Smith, welcome to the program. Thank you. May I say how delighted we are to be on Passion. We've looked forward to... Mr. Harry Smith. Harry Smith lẹ́ ń wò yìí. Now, let's go. Ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4, Yes. titled Document, Yes. and that was hosted by Mr. Mike Thompson. Yeah. You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the department. Ẹ jọ̀ọ́ ṣé kíní yìí clear? Based in Lagos. I was on the staff of the department. Ẹ jọ̀ọ́ ṣé kíní yìí clear? Mo fọlọ́run ọba bẹ̀ yín, ṣé show tí mò ń ṣe show. Ẹ jẹ́ kí n rí comment yín ní comment section. Mi kíní yìí mi mọ̀ ṣe ní pé kí n máa gbọ́, fóònù ni mo fi ń gbọ́. Ṣó ń clear níbẹ̀ yẹn? Ó máa wà gà, ó dà kó mo láti lọ kọ́ bí ṣe máa ṣe. Harry Smith lẹ́ ń wò yẹn, ṣé ẹ gbọ́ question tí wọ́n bí? Wọ́n ní wọ́n allege ẹ̀ wípé first kí lorúkọ ẹ̀ election tí wọ́n máa dì ní Nàìjíríà òun ló bá àwọn Biritiko ríìgì ẹ̀ against àwọn regions tó kù láti favour àwọn tí wọ́n jẹ́ other regions bíi Yorùbá, Igbo kankan. Kí ló sọ tẹ́ gbọ́? Ó ní yes, òun ni wọ́n lò. Ọmọ Yorùbá, ẹni tí wọ́n lò láti kó gbogbo yín sóko ẹrú lélẹ́yìí. Ẹ pàtẹ́wọ́ fún mi pé mo lọ bá yín wú fídíò yìí wá. Bàbá tí wọ́n lò láti tà yín sí oko ẹrú lélẹ́yìí. Ẹni tí wọ́n lò láti kó gbogbo àwọn tó kù sínú ìgbèkùn tí everybody ṣe gbọ́dọ̀ wà ní abẹ́ Haúsá, àwọn Fúlàní, òun lélẹ́yìí. Ṣé máa dáríjì bàbá yìí? Wọ́n ti bẹ̀bẹ̀ o, wọ́n lọ́jọ́ ogbó ti dé. Wọ́n ní kẹ́ dáríjì àwọn. Tá bá ń bú àwọn ọba, tá bá ń bú àwọn ìjòyè nígbà míì, tá bá ń bú àwọn tó kù, lèmi ṣe máa sọ pé èmi ò ní bá wọn bú àwọn ọba yẹn. Many of them ní ẹpọn wọn wà lọ́wọ́ àwọn Biritiko, which signify pé wọn ò fi Nàìjíríà kalẹ̀. Nigeria kan believe pé àwọn ní independent ní Nigeria ò ní independent bó ti ń kó mọ́. Tí kíní báyìí kò sí independent kan fún Nigeria. They are just celebrating fake independence. No single independent fún Nigeria. Baba ẹ sọ̀rọ̀ Harry Smith. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics, and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port labour officer, and I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income
after they'd finished work. It was a Providence scheme, as I say, it was called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned 3 important. Is there any particular name given to your office while you were there? Just labour officer. I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours. And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily this was because I had access to state secrets. I learned, and the Governor-General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. Even in '56, the northern leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections, they might not join Nigeria, they might leave. And we all thought, well, how would they survive? There were no industries, there was not a great deal of agriculture and groundnuts in the north. Hey, John. Even in '56, Ibo le bá wa gbọ́dé. were very proud and saying, if they couldn't run Bíi ẹ káàbọ̀. Aaron Smith. Àwọn èèyàn ní Aaron Smith. Ibo le bá wa gbọ́dé. Their intention is for the North. Their intention is for the North to rule Nigeria. And they said they give us independence. If their intention is for the North to rule Nigeria, then why tí wọ́n wá hold àwa tó kù to ransom? I believe mo believe pé màá lọ máa gbọ́ ní kinní. So èmi náà lè máa gbọ́ ẹ jọ̀ọ́. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Ẹ bá wa tẹ thumb up jàre ṣe la ṣe ká tó lọ gbé kinní wa. Ẹ bá wa thumb up lórí ètò yìí. Ẹ bá dé thumb up ká mọ̀. Mi fẹ́ sọ. Iṣẹ́ ni mo ṣe kí tó lọ gbé Aaron Smith wá o. Iṣẹ́ ni mo ṣe o. Iṣẹ́ ńlá pàápàá ni mo ṣe kí tó lọ gbé wá. Ẹ mọ̀ pé fídíò kò kí ṣe recent video. So kébì náà máa gbọ́ because mi ò rí gbọ́ níbi mi ò bí ṣe ń play ẹ̀ ń bẹ̀ yẹn mi ò rí gbọ́. Màá tún bẹ̀rẹ̀ so màá mute ẹ̀ níbẹ̀ yẹn. Èmi náà lè máa gbọ́ mi lè máa fọ pọ̀pọ̀lọpọ̀ gbé nǹkan tí ò gbé. Wàhálà ni wọ́n kó rẹ̀ sí. Bóyá kò máa padà sí ìmọ̀ ló máa tún gbọ́ ni. Because mi ò gbọ́ mi ì dẹ̀ rí kọ́mẹ̀ntì láti mọ nǹkan tó ń sọ níbẹ̀ yẹn. Okay, let's start again. All over. Hello. And Mrs. Carol Smith, welcome to the program. Thank you. May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4, Yes. titled Document, and that was hosted by Mr. Mike Thompson. Yes.
You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well. And I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme. As I say, it's called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned three important. Is there any particular name given to your office while you were there? Just labour officer. I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours. And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily, this was because I had access to state secrets. I learned, and the Governor General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. Ọmọ Yorùbá, ṣebí ẹ gbọ́ nǹkan tó sọ. This Mr. Harold Smith was in Nigeria níbi tó bí àwọn ọmọ méjì sí. Máa tó interview ẹ̀ sọ pé wọ́n ní àwọn allege wípé òun ni wọ́n lò láti kó gbogbo Nigerians tó kù sí abẹ́ àwọn North. Ó ní wọn allege òun, ó ní bó ṣe rí gangan nìyẹn. Òun ni wọ́n lò láti rig election àwọn Biritiko tásọpá gba independent Nigeria will be 64 ní October 1st, yet wọn ò fi okùn sílẹ̀ lọ́rùn Nigeria. Wọ́n sì mú Nigeria lọ́rùn dání, wọ́n sì ń fà wọ́n lẹ́pọ̀n. Wọ́n kọ́ wọn ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwọn èèyàn máa fi ṣèjọba lórí àwọn tó kù. Ìwọ tó wá jẹ́ ọmọ ìyá mi tó jẹ́ Yorùbá, tá à ń sọ̀rọ̀ Yorùbá nation létí ẹ̀, Stone Cold mo kí yín, à ń sọ̀rọ̀ Yorùbá nation létí ẹ̀. Ó ti bí ẹni pé tí ń dùn ẹ́ ò gbọ́. Àwọn tó rò bí wọ́n fún ayé independent yìí, ẹni tí wọ́n lò láti kó ẹ sábẹ́ àwọn North ni. Ó ti rí Peteru Dini, Peter Obi cannot even do anything. Ní Lemonisi, níbi tí ọ̀rọ̀ Peter Obi lè dé, àwọn obedient, where on are they? Ibi tí ọ̀rọ̀ Peter Obi lè dé, tó bá fún ní yánríyàn, tó bá fún ní ìyàwó kékeré kan nílẹ̀ Haúsá ń sìn, wọn ò bíire ó máa gbà á. Even Olúwo tó yẹ lọ́jọ́ sọ̀rọ̀ ẹ̀ di emir, ó bí ní pé àwọn ẹni wọ́n ń control ilẹ̀ Nàìjíríà. Kó tó di pé àwọn Yorùbá wá yarí mọ́ lọ́wọ́ pé wàá tẹ́. They are ready to sell anything sellable ní ilẹ̀ Nàìjíríà yẹn láti satisfy àwọn North. Example tí ó jìnnà. Ìgbà tí wọ́n ń ṣe election, ọjà bẹ̀rẹ̀ sí ní jó ní North. Ọjà bẹ̀rẹ̀ sí ní jó nílẹ̀ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ibo ni wọ́n ń kówó lọ? Ẹ jẹ́ ká máa rí ní comment section. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu sẹ̀ nígbà tí wọ́n ń campaign. Gbogbo bá ṣe pariwo tó, Tinubu ọmọ àlè ní iná ń jẹ́ ní kinní kan, ó lọ sí kinní kan. Ibo ni Tinubu ń kówó lọ?
kí ló dé táwọn Boko Haram ń pààyàn tí ìjọba Nàìjíríà ò lè ṣe anything? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọn ò lè fight against àwọn tí wọ́n insurgency, àwọn tí wọ́n pa àwọn àgbẹ̀ sínú oko? Kí ló dé tí wọ́n lọ sign peace talk pẹ̀lú àwọn Miyetti Allah lórí ilẹ̀ bàbá wọn? Kí ló dé tó lọ gba permission fún àwọn àgbẹ̀ láti lè lọ sóko lórí ilẹ̀ bàbá wọn lọ́wọ́ àwọn Miyetti Allah? Ṣé eléyìí ò tí wàá tó evidence fún láti mọ̀ wípé Nàìjíríà ò ní future, kò sí ọjọ́ ọ̀la fún Nàìjíríà? No matter the amount of how you satisfy Nigeria, you think you will satisfy Nigeria, you will come back in shame. Nítorí pé àwọn tó ní Nàìjíríà gan, wọn ò fi Nàìjíríà lọ́rùn sílẹ̀, wọn ò dẹ̀ lè fi Nàìjíríà lọ́rùn sílẹ̀. O ló ń fi tí ẹ gbọ́ yẹn, ẹni tí wọ́n lò ní wọ́n dẹ̀ sí ní ọjọ́ ti dọjọ́ ọgbó. Fídíò yóò ṣe fídíò òsìn bó ṣe ń wo yẹn, mo mọ bí mo ṣe rìn kó tó di pé mo lọ wú jáde níbi tó wà. Nọ́ọ̀tì ni gbogbo wọn, tí wọ́n bá ti forí balẹ̀. Mo ti lè ti sọ ṣóò kan tí mo tẹ bá ń lọ báyìí, ọmọ Yorùbá ẹ ní láti máa fẹ́ wọn ní nọ́ọ̀tì, àbí kó fún yín ní condition kan tẹ́fi lè máa lè dúró ní nọ́ọ̀tì ní Nàìjíríà. Oh shit, come on River, stop. Ẹ má bínú, pet mi ni, take him inside. Tẹ́ máa fi lè dúró ní Nàìjíríà, ẹ láti ní nǹkan kan tẹ́ máa ṣe. Ọmọ Yorùbá nation la fẹ́. Àbí ẹ̀yin tẹ́ ń wò mí, kí lẹ̀yin fẹ́? Èmi o, Yorùbá nation ni mo fẹ́, because àṣírí ńlá lẹ́yìn tó tú yìí. Bẹ́ẹ̀ ṣe ṣí ẹ̀ nìkan ni kò yé mi. Ó dẹ̀ pé àwọn gàǹbàrí náà ń wò mí jù lálẹ́. Ẹ bá pín sínú àwọn platforms mi lè máa ṣe ṣòkòtò máa pín. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹni tí wọ́n lò ó ti sọ̀rọ̀. Yorùbá Wuyi dẹ̀ ti lọ wú jáde. Ẹ nífẹ̀ẹ́ mọ bí tí mo nífẹ̀ẹ́ mọ gan tí mo go to pé mo rí fídíò yìí mú jáde wá fún yín. Ẹ nífẹ̀ẹ́ mọ̀. They cannot do anything without nǹkan tí wọ́n bá sọ. Àwọn yẹn ni wọ́n ní Nàìjíríà. Anybody má tàn wá. Long time. Facebook ni o. If you are able to join me on YouTube, please come on YouTube. If you are able to join me on YouTube, please come on YouTube. On Facebook, you might not see me. People are saying, tell me, talk one long time, but mo ṣe show every day. But Facebook, àti fi wọ́n sílẹ̀. I miss it to my sister. Ẹ bá bọ̀ lórí YouTube. Ẹ wá share video ìfáwọn ọmọ Yorùbá kí wọ́n lè mọ̀ wípé gbogbo wa gbọ́dọ̀ dìde. Kò sí bá ṣe máa ṣe bòlò tí ò ní irun ìgbẹ́. Tí àwọn British bá sì wà láyé, àwọn Biritiko, àwọn amúnisìn tó sì wà láyé, Nigeria will still be in oko ẹrú. Kò dẹ̀ sí instrument tó máa lò fún oko ẹrú tayọ àwọn ará òkè ọya. Ṣé bóun lẹ gbọ́ yìí? Harold Smith ní ẹni tí wọ́n lò ló confess yìí. Nigeria ló bí ọmọ méjì tó bí láyé ẹ̀. Nigeria ló bí wọn sí. Olóhùn ni wọ́n lò láti rig the election in favor of the North. Even in 56, the northern leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections, they might not join Nigeria, they might leave. And we all thought, well, how would they survive? There were no industries, there's not a great deal of agriculture, some groundnuts in the north. This wasn't very practical at all. And then it was, the Governor General seemed to be thinking that the North couldn't, even if it won an election, rule Nigeria by itself. The South wouldn't stand for that. So there had to be a partner, either the Igbos in the east or the Yoruba in the west, to team up with the North. What he didn't want was for the two southern parties, the Igbo and the Yoruba, to team up to form the government, because he believed the North wouldn't tolerate that and talked about leaving the federation. So as a... The Igbos and the Yorubas, wọ́n jálé onílé, wọ́n fi bò tí wọn lẹ́yìn. Àwọn Biritiko ni o. Kí àwọn nọ́ọ̀tì, wọ́n ti gbé wa yẹ̀wò. Wọ́n ti pé Yorùbá ní ọpọlọ adẹ̀ ní làákàyè. Wọ́n ti gbé wa yẹ̀wò dáadáa. Kí àwọn nọ́ọ̀tì,
kó bá fi Nàìjíríà sílẹ̀ ni wọ́n ṣe kó àwa tó kù sí abẹ́ wọn. Definitely ẹjọ́ àwọn yẹn kọ́ o. Ṣé mi àti yín ti rí sí pé ẹjọ́ àwọn ará Òkè Ọya kọ́ o. Tẹ́yìn náà bá rẹ́sẹ̀ wèrè máa bùṣọ ogun o. Àwọn ogun ò fẹ́ bá Nàìjíríà ṣe tẹ́lẹ̀. They don't believe Nigeria is one. Ojoojúmọ́ ni Ahmadu Bello sọ pé òun ò believe pé ẹyọ̀kan ní Nigeria. They never believe Nigeria is one. Wọ́n ò gbà pé ẹyọ̀kan ní Nigeria. Wọ́n ò ever gbà pé ẹyọ̀kan ní Nigeria. Ṣùgbọ́n tó kọ́ bá a lọ. Wọ́n ṣe ta àwa tó kù fún wọn. Àwa ni bisikí tí wọ́n fún àwọn ọmọ nọ́ọ̀tì. Up to today ní nọ́ọ̀tì nísìn. Kí ni cut off mark wọn tó máa lọ sí school? If you want to be a soldier ní nọ́ọ̀tì, ṣáà lọ bá baálẹ̀ àbí emir ìlú yín àbí emir local community yín, á kàn fún ẹ lẹ́tà ni wàá di soldier. Even àwọn bàbá wa náà, if you want to become a president, you have to be traveling down to the north. Àbí ẹ̀rí ọba Tinubu nígbà yẹn bí wọ́n ṣe lọ sílẹ̀ Haúsá kéréde bàbá ṣá lọ sílẹ̀ Haúsá lójoojúmọ́ ni. Ibẹ̀ lọ̀pá àṣẹ agbára àtọ̀pá àṣẹ ibẹ̀ ló wà. Tí ọba Tinubu bá wá lọ́dún mẹ́rin àbọ̀ lọ́dún mẹ́jọ tán tí wọ́n bọ́lẹ̀ lórí àlééfà, ẹ dákun ta ni ó gbà wá? Ta ni ó gbà wá? Ìwọ tó fẹ́ Nàìjíríà tó fẹ́ wọ Yorùbá nation nísìn, ta ló máa gbà ẹ́? Sọ̀rọ̀. I found we disconnected. Oh. I found 5 disconnected. Kí ló tún pẹ fóònù ẹ wá connect mi. Ẹjọ́ kí n tún sí kí n yàrá. Connected. I found 5. No. Turned to me by the Governor General. He actually said that he wanted me to know the truth because he wanted me to know how much trouble I was in. You mentioned statistics, you were collecting figures. Is that for labor and unemployed people only or general? Primarily, but obviously my interest was in the population of Nigeria. Yes. And Awolowo, the Yoruba leader of the action group, and Chief Enaharo, they too, other people were saying, where are all these millions of people in the north? Where are they? We're going up there to campaign. We want to know, And you see all these, thousands of miles of not very developed countryside, and yet the northerners are claiming that their voting registration figures are larger than in the south, larger, far more people up there. Well, actually, if you went through the Igbo land, Enugu and that, you saw lots and lots of people. If you went to Ibadan, again, Ibadan teeming with millions of people, but we didn't actually see many northerners, and obviously not many northerners at that time came to Lagos. So this did arouse suspicion. Now, the Europeans, not stupid, we are watching what's going on in Nigeria. And we too are beginning to feel there's something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy. And it was expected that the nationalist leaders would win through. But actually, when the election results were announced by the Governor General, before the vote was even in, he didn't count for that. He didn't wait for that. I have to tell you, the British were counting the votes. And the British cannot be trusted. They look after their friends. Loyalty is the big thing for the British. And we were friends with the emirs of the north. We looked on people like Enaharo and Awolowo as rather dangerous people. They might even be communists. That's ridiculous, actually. They couldn't be communists. That is ridiculous.
àwọn ẹ̀ná orò gbogbo wọn pátá, àwọn bàbá wa Awólọ́wọ̀, torí ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá ẹ̀. Orin ilẹ̀ yìí kò bóyá ẹ ṣe bí ẹ bá ti jẹ́ kí Nàìjíríà Yorùbá ká dúró ní Western region wa kẹ má dà wá pọ̀. Orin ilẹ̀ yìí kò bóyá ẹ fẹ́ ṣe pé kẹ gba independent náà wá dà báyìí. Independent dà, ayé ti nira fún ìdajì ọmọ Yorùbá nísìn, ebi burúkú ti dé. Ebi tá bá ti wá travel lọ sí ìlú àwọn Biritiko yìí, tá bá ti lọ sílẹ̀ aláwọ̀ funfun ká lọ ṣàtìpó, àti bílí pé a lè make ẹ̀ láyé. Àyàfi kó jẹ́ ọmọ politician tí bàbá àti ìyá ẹ̀ máa rí owó jí gbé. Tí wọ́n bá rówó jí gbé tí ẹ bá ẹ. Àwọn ọmọ tálíkà bá àtìpó là ń ṣe. Àtìpó là ń ṣe nílùú òyìnbó. Bóyá kẹ́ ti mọ̀ kẹ́ ti dúró ní Western region yín jẹ́jẹ́. Níbi tẹ́ ti ń lo ọpọlọ yín. Tẹ́ ti ń di professor oríṣiríṣi. Bóyá ẹ bá ti dúró. Níbi táwọn òyìnbó ti mọ̀ wípé Yorùbá ló ní first lawyer o, Yorùbá ní Nàìjíríà, Yorùbá ní. Níbi táwọn ti máa rí nǹkan àwọn àlùmọ́ọ́nì wa lò. Bóyá ẹ bá ti dúró. Wọ́n wá sọ wá di àkàrà, wọ́n sọ wá di bisikí, wọ́n fún àwọn nọ́ọ̀tì, òun náà lẹ́yìn náà ti gbọ́ yìí. Even gan àwọn past military wọ́n ní agbára láti máa ṣe ìjọba pẹ̀lú ìjọba tó wà lórí seat. Àwọn dẹ̀ ni wọ́n kọ́ wọn wípé káwọn sójà, káwọn pípù ìkọ́kọ́ àwọn wọn sínú sójà. Wọ́n ní ẹ má bá àwọn Nàìjíríà Yorùbá ṣe kíní o, ẹ jẹ́ káwọn máa kàwé lọ. Yorùbá ìwé náà wá sáyé wọn wá kà, ẹ jẹ́ káwọn máa kàwé lọ. Ṣùgbọ́n yìí ipò olórí ni kẹ́ máa dù. Káàmọ́ Ìgbò máa dùn mọ́ yẹn máa tajà. Wọ́n ti kílẹ̀ báyìí. Ọmọ Yorùbá ṣó ń kílẹ̀. Ohun tí wọ́n ṣe fún wa ní òyìnbó yìí, Harold Smith, òun gan ni is so ridiculous. Many of àwọn ọba wa tá à ń bú lẹ́ni, many of àwọn àgbàgbàlẹ̀ Yorùbá tá à ń bú lẹ́ni, wọn yàtọ̀ sóyìnbó yìí. Ẹ̀pọ̀n gbogbo wọn wà lọ́wọ́ Biritiko. True Fúlàní kò sí tán fẹ́ ṣe. Àfi tó bá di pé wá mú àwọn náà ní góńgó ọrùn tí wọ́n fẹ́ já iṣan ọrùn wọn bọ́lẹ̀. Ṣé pé jáwọ́ tí wọ́n pa àwọn ọba bíi mẹ́ta bíi mẹ́rin, àwọn bá dìde. Bí ó tó bá wá dójú ẹ̀ tán, bóyá àwọn àgbààgbà wa máa dìde. Even Professor Wọlé Ṣóyínká bàbá wa, bí Nàìjíríà ṣe le tó lọ́wọ́ ìta ń pariwo. Ọ̀rọ̀ 2027 bàbá Wọlé Ṣóyínká ń sọ. Professor Wọlé Ṣóyínká, you are a well-respected professor. Tí àwọn èèyàn respect yín bàjẹ́. Èmi yìí mo tiẹ̀ like yín bí ẹni wípé kí rí yín bá kí bẹ̀rẹ̀ sí ní gbọ́n yín mu ni. Bàbá àárọ̀ yín dá o, ọ̀sán yín dá, Ọlọ́run ò ní bà ọjọ́ alẹ́ yín jẹ́. Ẹ wo àgbàtẹ́ ti sọ̀rọ̀ nípa Nàìjíríà. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń bọ̀ tàṣẹ sọ̀rọ̀ nípa 2027. Táwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní bú yín, ojú àwọn tá jẹ́ ọmọ yín gojú gan tì wá. Ojú ń ti àwọn tá jẹ́ ọmọ yín pé kí ló máa sọ̀rọ̀ sí yín báyìí. Ó ń dùn àwọn tá jẹ́ ọmọ yín. Ara ń kan gáàsà everybody. Inú ń bí everybody. Ẹni kò fẹ́ gbọ́ pé kinní kan nípa 2027. Àwọn 2024 àti ìrìyànjú ẹ ti ná 2027. Ẹ sọ yẹn di búrẹ́dì bẹ̀rẹ̀ sí ní iná. Ẹ sọ̀rọ̀ o. 1,000 years. This was the sort of thing that was being said. And we were, Europeans, were getting a bit worried about all this. It wasn't quite the honest, straightforward election that we were hoping for. Apart from Professor Anderson and Dr. Patrick Wilmot that supported your submission on the rigged election, there were other people who also served in the Colonial office in your days. I mean, who opposed to this submission? Initially, I was warned of what was going on by my senior officer, a Major Bunker. I didn't know. And I knew that the Governor-General had directed me to take all the office staff of the Ministry of Labour to help Chief Okoti Igbo in politicking in Warri. And this was most irregular, and I refused to do this. Having refused an order, I know what the drill is. You resign. I resign my post. That is the proper thing to do.
What they did then was rather devious. They persuaded me to withdraw my resignation, and when I did, they sacked me. It didn't go through, but they... Mi mọ̀ bóyá ẹ gbọ́ ibẹ̀ yẹn dáadáa, ẹjọ́ kí lóyìnbó yìí wí. Tẹ́ ẹ bá gbọ́ ibẹ̀ yẹn dáadáa, ẹjọ́ kí ni òyìnbó yìí sọ. Ṣé mo ṣì wà on live? Am I on live show? Ṣé mo kàn ń play kíní dànù nígbà mi? Hello? Hello? Somebody say hi. Ẹ gbà wá. Ẹ má dákẹ́ àdúrà. Okay, ẹjọ́ ṣe rí problem tá bá ṣe show yẹn pé a máa ń pariwo. Tá bá ti ń ṣe show, tá bá rí comment. Lọ́dọ̀ ẹ̀, o ò ní mọ̀ wípé ò ń bá yàn sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó yìnbó yìí ń sọ, ó tó kẹ́yìn náà máa bá wa kọ sí comment section. Ó tó kẹ́ máa fi èsì lé, àṣírí òyìnbó yìí ń tú fún wa. Àṣírí ni òyìnbó yìí ló ń tú fún wa. Mo tẹ́yìn náà bá rí sí tó òyìnbó yìí sọ, ó yẹ kẹ́ wá kọ́. So a mọ̀ pa wà ní live, tá bá ń ṣe show lọ́wọ́. I wish one day kí one of you kó wá ṣe show pẹ̀lú mi. Everything bá silent báyìí, ẹ máa bẹ̀ pé ṣe wà ní live ni. Because you won't even know. I mean, who opposed to this submission? Initially, I was warned of what was going on by my senior officer, a Major Bonker. I didn't know. And I knew that the Governor-General had directed me to take all the office staff of the Ministry of Labour to help Chief Okoti Igbo in politicking in Warri. And this was most irregular. And I refused to do this. Having refused an order, I know what the drill is. You resign. I resign my post. That is the proper thing to do. What they did then was rather devious. They persuaded me to withdraw my resignation, and when I did, they sacked me. It didn't go through, but I thought this was a bit low. Ohun tí òyìnbó yìí ṣe nígbà yẹn ni àwọn ọba wa ò lè ṣe nísìn. Ohun tó òyìnbó yìí ṣe nígbà yẹn, Harold Smith tó ṣe nígbà yẹn ni àwọn olóṣèlú wa ò lè ṣe nísìn. Àwọn òyìnbó, àwọn ní discipline. Àwọn tiwa wọn ò lè resign. Ṣínṣìn. Àwọn tọ̀dọ̀ wọn ò lè resign kọ́ bọ̀. Wọ́n gbà káwọn kú sí díẹ̀. After I had resigned and was prepared to leave the country, this was not very nice behaviour. They later withdrew this and said that I had been of some service to the state and actually commended me for what I had done and said I could leave Nigeria with splendid testimonials and shook hands on this. And this was done with the recognition of the Deputy Governor-General, Sir Ralph Gray. And then I left Nigeria the first time and took up a job as a personnel officer, a very big job, with the Esso refinery. And then government came after me, declared that I was a traitor and I had betrayed the British. They came after him, declared him as traitor. The same way, the Nigerian government came after Oloye Sunday Adeyemo Igboho Oòṣà. Short and clear. Short and clear.
The same way tí wọ́n came after Olóyè Sunday Adé, tó come after Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. It's either you do it or you don't do it. That's why normally, if you can't beat them, you join them. If you can't join them, you cannot run. No, you can only run. Hey, you can only run. You cannot. Yeah, you can run. You cannot hide, or you can hide. You cannot run. You go take one of the two. People, and said I could leave Nigeria with splendid testimonials, and we shook hands on this. And this was done with the recognition of the Deputy Governor General, Sir Ralph Grey. And then I left Nigeria the first time and took up a job as a personnel officer, a very big job, with the Esso refinery. And then government came after me, declared that I was a traitor and I had betrayed the British people, ought to be imprisoned. And I lost that job. And then they came to me again and said, it's all been a big mistake, dreadful mistake. I'm a jolly decent chap, you know, Oxford chap. And they put me on a plane straight back to Nigeria, where I'd make up for the time I'd been away. There's a great deal of good work for me to do. And we fell for this. We shouldn't have gone back, but we did. Now, if you recall what you said about the role of the Governor General and the attitude of the British government in particular, regarding the fear that Awolowo, Okotie-Eboh, and the lot of them from the south are dangerous, is there a particular reason? Why the fear from the British government? Is it that they don't want to release or relinquish Nigeria? They still want to control Nigeria? They knew that the North would do as they said after independence. If it had any, the North would just, because it was their habit, they liked the British, whereas the nationalists were an unknown factor. Actually, when they took the flag down and hoisted the Nigerian flag, not one of the major nationalist politicians was there. They weren't even on the platform. This was incredible. These were the people who had sought independence. The people in the North didn't want independence. They didn't want the British to leave. So this was a farce. And for most Europeans who were... The North don't want independence. They don't want the British to leave. Very close and watching this, we were disgusted. We thought this really had been manipulated, this election. It was unworthy. It was unworthy of the British people, this. This was no honest, straightforward. And so we are all still a slave to all this white man. That is just it. Independence Nigeria. Somebody should tell me, where is the independence? Independence don't for either. Where is the independence given to the Nigerians? Wọ́n kó yín kò lóko ẹrú kan. Ó dàbí tó kó ní ẹ̀wọ̀n kirikiri ni tí wọ́n wá gbé lọ sí Agodi. Thing that you would expect Britain, the mother of parliaments, to do. This was cheap and low and criminal. And I opposed it. And I opposed it then, and I've opposed it ever since. And I'm telling you the truth. And I was warned, if I told you this state secret, my life could be forfeit. Earlier on, you said the British government... If I do it, my life could be forfeit. Wanted the North in alliance with either of the southern region, either with the Yorubas or with the Igbos. But without which they cannot. They can't do it. Rule the country. The problem was that Awolowo was a highly principled man. Okay. You didn't talk to Awolowo about squalid deals and fixing things. Awolowo was not that kind of person. If you read his books, this man was a world statesman.
And his young lieutenant, Chief Enaharo, was brilliant, absolutely brilliant. However, they did do a deal with Zik, Dr. Azikiwe, from the East. Dr. Azikiwe, there was this big problem in Nigeria. It's the same big problem in America and in Britain. How do you get funds to fight elections? The candidates in Nigeria had no money, but they did have marketing boards, which were a kind of semi-nationalized industry. And they borrowed money from the marketing boards. But there was a suspicion that Dr. Azikiwe, who has formed his own bank, the African Continental Bank, was actually bankrupt. But he was borrowing very large sums of money from the marketing boards and not necessarily repaying the loans. We knew this. We had a great secret service. All the politicians' phones were tapped. All the politicians' mail was opened. Everything that any major politician did in Nigeria, we knew in hours. We watched. We knew all that was going on. Are you saying, in essence, that Dr. Azikiwe took money? He was blackmailed by the British to do our bidding. We told Dr. Azikiwe that he could go to prison if an inquiry was carried out into his bank and his financial circumstances. However, we would not want to be vindictive if Dr. Azikiwe was cooperative in helping forward the plans that we had made in the best interests of Nigeria. Dr. Azikiwe has nothing in common with the northern politicians. He loathed the northern politicians. But Dr. Azikiwe went north, did as he was told, and what he was promised was this. The real power, effective power, would be in the hands of the northern emirs. However, it would look great if the president was Dr. Azikiwe, and he was given a field marshal's uniform and an admiral's uniform. He asked, please, could he have a row of medals? But they said, well, no, that was a bit difficult, to get the medals. So when the ambassadors started arriving, he was known to be asking people from foreign countries, perhaps they had a medal for his uniform. We thought this was terrible, but it was said that this happened. He was very vain. And for a time, he functioned as first the Governor General, and then when Nigeria became a republic, as the president. But he had no power. And when he did try to tell the army, he said, I'm the field marshal, the army has got to do this. They said, hey, you're just a ceremonial figure. You have no power. The Prime Minister, Balewa, gives us our orders. So there was a feeling then that there was going to be trouble. And then it was because the Awolowo and the Action Group had become the official opposition. What we British wondered, how could they win? This is Fulani herdsmen infiltrates my land. As you can see them, they have eaten up my crops. Look at them. Look at them. This is Fulani herdsmen in Yoruba. This is Fulani herdsmen infiltrates my land. As you can see them, they have eaten up my crops. Look. That is just the reason. They will tell you they are born to rule. And they continue ruling you. Yoruba keep on going to school. Again, don't struggle. This is where the Fulani herdsmen infiltrate my land. They have eaten up what
This is Fulani herdsmen infiltrates my land. As you can see them, they have eaten up my crops. Look at them. Look at them. This is Fulani herdsmen in Yoruba. In Yoruba, this is. Ẹjọ́ ìtèmí kí lẹ rí tí Fúlàní yẹn gbé dání? Kí lẹ rí tí Fúlàní yẹn gbé dání? Ẹ lè bá mi kọ sí comment section. Kí lẹ rí tí Fúlàní infiltrate bàbá ti wà frustrated. Kí lẹ rí tí Fúlàní gbé dání? Jagamu ẹ ṣe ìyá mi bolúwa ti fẹ́. Èkì Sàndá Babátúndé Táíwò ó dàbí pé ẹ wo dáadáa ẹ̀rìn wáìnì ẹ ní Sàndá kọ́ o Jagamu ló gbé dání. Máà tó wà frustrated tó pariwo infiltrate Yorùbá land ìfúnlẹ̀ ẹ̀rí màálù tó wà ń bẹ̀ yẹn màálù yẹn ò ní fẹ́ tó 500 màálù. The man will only shout. He go shout, tire, no evidence. Lọ́dọ̀ Lájí Àbáàsì, Fúlàní lọ bá àgbẹ̀ tó gbin pákí fún acres of land. Wọ́n wá lọ bá pé jọ̀ọ́ jẹ́ kí màálù tèmi kí ó jẹ gbogbo pákí yìí máa fún ẹ ní 10,000. Not $10,000 yo, not 10,000 pounds yo, not 10,000 euro, 10,000 naira. Ó lọ wà lọ́dọ̀ Lájí Àbáàsì. Ó lọ bá àgbẹ̀ tó gbin oko sórí acres of land. Ó ní jọ̀ọ́ jẹ́ kí àwọn màálù tèmi kí ó jẹ oko ẹ máa fún ẹ ní 10,000 naira. Ṣé ọ̀rọ̀ yẹn gan kò pààyàn lẹ́kún? Ṣé ọ̀rọ̀ yẹn ò bàyàn nínú jẹ́ àgbẹ̀ wá ní kémi dá oko fódìdí ọdún kan kí màálù tí ẹ jẹ kó fún mi 10,000 naira. Ó ní ó dá tí ìwọ kò bá gba 10,000 naira ìwọ kò fẹ́ gbà nǹkan kan ni. Ìgbà tí lè máa fi mọ́jọ́ kejì màálù wọn kó màálù lọ jẹ gbogbo ẹ̀. AK tó wà lọ́wọ́ ẹ̀ yìí ṣé ọmọ Yorùbá lè gbé dání? Nàìjíríà máa sọ fún yín pé àwọn ò legalize ìbọn. Tọ́n bá ìbọn lọ́wọ́ ọmọ Yorùbá wọ́n á ní wọn legalize ìbọn. And Fúlàní ló ń gbé AK káàkiri. Now ta ló ní Nàìjíríà? Ẹ tó bá fẹ́ pè wọlé ẹ lè pè wọlé nísìn báyìí ta ló ní Nàìjíríà? Pẹ̀lú tóyìnbó yìí sọ àti fídíò ta fi hàn yín nísìn ta ló ní Nàìjíríà? Ìwọ ọmọ Yorùbá tó lè gbé ìbọn dání tó lè fi igi lásán kó fi gbé ìbọn kó wá gbé dání talkless ẹni tó ń gbé nínú oko. Ẹ sọ fún mi máa tó ṣe fídíò yìí nísìn ṣé àwọn ọlọ́pàá wọn fọ́n tí rí fídíò yìí wọn ò tí wà lọ́wọ́ ẹni tó gbé ìbọn live and direct àárín ìlú lélẹ́yìí o ẹni tó gbé ìbọn live and direct dání ṣé wọ́n ti mú? Òyìnbó yìí ti sọ̀rọ̀ ó ti parí ẹ̀. Ó ní wọ́n ti gbé gbogbo wa pátápátá àtìbú àtòró gbogbo tó ń jẹ́ Nàìjíríà wọ́n ti gbé fáwọn nọ́tánà. Ó láwọn Biritiko náà ní kóun rígì election fún wọn. Ó lóun lòun rígì ọjọ́ rígì ẹni náà lọ rígì election fáwọn nọ́ọ̀tì. First election in Nigeria, and I have it here where money write up kan níbi bí write up here ni okay. The man Harold Smith is not new in Nigerian history. He is one of the architects of Colonial Foundation that midwife Nigeria independent in 1960. I met him in a meeting 3 weeks ago where he opened up a bit about the lingering problem in Africa, especially in Nigeria. On balance, protracted social political situation, we asked if he could make this known to the media.
his response was, I am in my 80s now. I have agreed, but in the past, they did not want me to say anything. But now, I don't want to go to my grave without telling the truth about the atrocities perpetrated in Africa by the colonialists, brothers and sisters, on Ben TV last Thursday. Aaron Smith was on a program to reveal what went behind the screen. Before The Independent, the Oxford University graduate had this to say about his role in Nigeria pre and after independent era. Our agenda was to completely exploit Africa. Mo bóyá bí mo ṣe ń kà bóyá ẹ ń gbọ́ ohùn mi, akínlòlò mi, ó jẹ́ ẹ ń rí gbọ́ díẹ̀díẹ̀. Bàbá yìí nígbà tó sọ owó náà ti wà ní 80s òun ò fẹ́ lọ sínú grave òun láì má sọ òótọ́. Òun mọ̀ pé kí n táwọn tó ń ṣe yìí ò dáa, ṣùgbọ́n òun ò fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ṣé pé kì í bó dédé sọ ó lóun ò fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ló yẹ kó ṣàlàyé fún wa. Tá bá wá sọ̀rọ̀ ìwọ ọmọ Yorùbá tó sì ń forí bẹ́, tó ń fọrùn bẹ́, kí ló rò pé ó lè là ẹ́ nínú ogun yìí? Tayọ ká dá dúró, kó ní kálukú dúró láàyè ẹ̀. There is nothing less, nothing more tó lè là wá kó nu ogun tá wà yìí. Tayọ pé ká dá dúró, ká dúró lórí ẹsẹ̀ wa, ká gba Yorùbá nation wa. No, gbàgbé ń pa ẹ̀. Ọmọ tí bàbá àti ìyá bá láìkì jù, òun ló máa ń jẹ ẹran tó bá tóbi jù nínú ọbẹ̀. Wọn ò dẹ̀ ní kí ẹ̀. Àgbà tó máa jẹ́ àgbákò bí ọmọ ẹ̀gbọ́n wọn kan, àbọ̀mọ àbúrò wọn kan, àbọ̀mọ ẹnìkan tí wọ́n kàn hate ni wọ́n mú sọ́dọ̀. Torí wà wà àdàbí ọmọ alàgàtà ni. Náà ẹ jẹ́ kí n kà síwájú sí fún yín. Only our agenda was to completely exploit Africa. Ọmọ àgbọn yín gbẹ. Their agenda ni pé kí wọ́n fa gbogbo milk tó wà nínú ọyàn Africa, kí wọ́n fa gbẹ, especially the Nigerians. Wọ́n dẹ̀ sì fi àwọn gàmbàrí tì yín lọ. Torí ẹ̀ ni wọ́n ṣe fún wọn ní agbára. They tell you we are born to rule. They are born to rule. Wọ́n dẹ̀ lè pa anybody wọ́n fẹ́ pa at any time. Now, British-born Aaron Smith confessed for manipulating the pre-independent census and election to favor North. Ẹ ti gbọ́ lẹ́nu ẹ̀. When we assess Nigeria, this was what we found in the southern region. Strength. Ṣẹ́gbọ́n, when we assess Nigeria, nígbà tí wọ́n wo Nigeria dáadáa, this was what we found in western region. Ìyá wa àtijọ́ tá wa o. We found strength. We found intelligence. We found determination to succeed. Well-established history, complex but focused lifestyle, great hope and aspirators. Ṣẹ́gbọ́n, wọ́n tí wọ́n rí ní ọ̀dọ̀ tiwa àgbà tó examine Nigeria, wọ́n rí pé our intelligent, our strength, our determination to succeed, and many others. Wọ́n wò pé ó rà pé àwọn eléyìí ti fẹ́ gbọ́n jù o. A lè gbàgbára fún wọn. Then they proceed to the east. Lọ sílẹ̀ Igbo. Ẹni ẹ má bínú torí ọlẹ́yẹ kí wọ́n rán wò ni. Okay. The east is good in business and technology. The west is good in administration and commerce, law and medicine. Àwọn east, àwọn dání all good nínú business and technology. The west, they are good in administration and commerce, law and medicine. But it was a pity we planned our agenda to give power at all costs to the northerners. They seem to be submissive and silly. Agenda wọn ni pé láti gbé power kalẹ̀. But when they go to the north, they seem to be submissive and silly of a kind. Our mission was accomplished
by destroying the opposition at all fronts. So our west àti east, our ni opposition. Thank God, wọ́n accomplish mission wọn. So níbí la máa rí dé. Oh, God bless you. Ìyá mi Bọ́lúwa ti fẹ́. Please, if you want to call in, you can call in now before we call it a day. If you want to, I don't know, maybe something is wrong with my YouTube again, because now ẹ kí n wò ná. Ẹ tẹ́ wá lórí YouTube, please, if you're on YouTube, ẹ bá wa thumb up. Tẹ́ bá thumb up, kò sí ohun tó máa ṣe fún show yìí. Ó kàn máa jẹ́ kó rìn náà ni. So àwọn èèyàn á lè rí. We have 170 kini kan watching, but we have 56 thumb up. Tí ma wá parí ètò tán, ẹ máa pè mí lẹ́yìn show mi ní gbé call o. If you have anything to say now, call in, say it, put it in the comment section. But if you call me after ètò, Yorùbáwùyí, mo ń wo show yín nísìn after 2, I don't know. I believe pé àwọn èèyàn kí ń rí show mi mọ́lẹ̀ ọjọ́ mẹ́ta yìí. I don't care. Iye èèyàn ìwọ̀n ọba èèyàn tó bá rí náà ni. Ẹ jọ̀ọ́. Iye ìwọ̀n ọba èèyàn tó bá rí show mi náà ní lọ́wọ́ yìí nísìn. Mi ò dára mi láàmú mọ́. Mi lè máa fi owó wá information. Kí máa gbé information wá kí tó máa mi lè máa bẹ aláàárẹ̀. Kí máa bẹ oògùn, kí máa bẹ aláàárẹ̀ tó máa lò. Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ mà o. Yes ma, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ètò náà. Ẹ kú ìyànjú. Yes ma. Yes ma. Àmì mà o. Ṣé rí nǹkan tẹ́ tó gbé wá ní èmi yìí? Ó rí lè dùn mọ́ mi nínú, but ó wá kú kinní kan. I don't know tó bá possible. Ṣé àwọn lè fídíò clip yẹn ìjọ ṣe send sí? So that pápá káàkiri táwọn just one video clip alone. Táwọn èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́, wọ́n lè mọ nǹkan tó ó tún possible kó ṣí àwọn èèyàn wa létí àtàwọn tó ń rò pé àti ẹ̀yìn ìdí ẹ̀ kí àwọn tó lè ní mo wà nínú ìròyìn ìjáde ní ẹ̀fọ́. But mo ní kìdí accident kan so mo wà nílé mi. Àwọn èèyàn wá kí yes ma, lára àwọn tó wá kí nìyẹn. Mo wá ṣe TV fún wọn so àwọn àrí èèyàn wá ní ṣe bí woman yìí tó máa ń sọ̀rọ̀ ṣètàṣe tó rí ẹ̀ nìyẹn. Bá ṣe wá dórí èèyàn fún wọn ní pé ìkejì wá bèrè pé ìkànnì wọn bèrè pé ẹ̀yàn wá ní àkíyèsí Yorùbá nation yẹn mo ní kí lẹ́yìn ṣe o. Oníṣẹ́ Yorùbá nation lè ní ṣe ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ dáhùn ní Yorùbá nation kan gbélé pé ti gbòó lélẹ̀. Mo lẹ́yìn nǹkan tì ní kí lẹ́yìn ṣe. Oníṣẹ́ Yorùbá nation lòun náà ti bọ̀ tó wù kò fi taratara sí ni. Ẹnì kẹta ń kọ́ ẹ̀yìn náà ṣe Yorùbá nation lọ́dún náà pọ̀ sí Yorùbá nation pẹ́lẹ́ yìí ṣe. Wọ́n ti Yorùbá nation lẹ́ ń ṣe tó jẹ́ mọ̀ ó yẹ kí Yorùbá dájú bí ọmọ Yorùbá wà ní oko ẹrú ẹ̀ẹ́dì sọ pé nínú àìjírí nílò ó ní yẹn ti ṣe òfin mi pé ẹ̀ẹ́dì ṣe yàn fún ṣùgbọ́n ẹ̀wà ronú sí kíkó ṣe ló yẹ ká dá dúró. Mo ní tẹ́bá mọ̀ pé ó yẹ ká dá dúró ni ẹ̀ mọ̀ pé àwọn pípù yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń parọ́ mi ní tẹ́lá ẹ̀pẹ́ ń ṣe Yorùbá nation fún mo sí lọ́pọ̀ lóòótọ́. Ẹ̀ mọ̀ àwọn tó ń parọ́ ẹ̀ mọ̀ àwọn tí ò ń parọ́ ó ní kí mo ṣe àwọn máa fi àwọn tó ń parọ́ fún mi máa fẹ́ sọ àwọn tó ń parọ́ fún mi. Wọ́n ní so therefore ẹ má lọ pé ti wà láàbroad tẹ̀lé rò pé wọ́n ní there are so many things tó fi yẹ ká gbogbo yín mọ̀ pé Yorùbá ó yẹ kí tó wà ní abroad yìí lóṣù pẹ̀tẹ́rì ó yẹ kó sọ pé òun ò ní ṣe Yorùbá nation tó bá ń gbé ní 100 times ó yẹ kẹjọ máa gbé ni. Wọ́n ní so gbogbo títẹ jókòó tẹ tó ìpè kò ṣe ọ̀fẹ́ wò pé kò kàn yín wọ́n ti mọ ní ìyọ̀bọ̀nà tó bá sọ adóhùn ìbí bẹ̀ ọmọ ìyá mi gan mọ́ bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ò ọmọ mi ní ebi bẹ̀ apart from that máa ń bí ẹni yẹn pé o fẹ́ kí wọ́n sọ pé àwọn Yorùbá kan wà nígbà kan tó dẹ̀ wà níbi tó wà àbí kẹ̀kọ́ ọmọ ẹ wà níbi tó bí sí tó máa rí bá ẹ̀ nígbà ọ̀rọ̀ yẹn o. Ó ní ní tèmi mi ò fẹ́ nítorí mo dẹ̀ rẹ́dì láti fi gbogbo ohun tí mo ní ní ayé àti ní ọ̀rọ̀ láti fáìtì fún Yorùbá mi ò kò ní ẹ̀rọ láti jáde. Ṣùgbọ́n tí bá rí àwọn tó ń ṣe mo rẹ́dì láti support 100% torí mi ò Yorùbá yẹn tí mo ti bá wọn jẹ́ yẹn mi ò fẹ́ kó pa mi láéláé. Mi ò fẹ́ yà mí ìyẹn olùjẹ́ mi fẹ́ yà mí ìborí ẹ̀yà mi
òṣèlú tí a ti dá wà nínú àwa náà ní yóò yẹn jẹ ṣùgbọ́n mi ìfẹ́ kẹ́nìbọ̀dì máa yẹ kọ́ máa fẹ̀ wá lójúmọ́ lè ojú àmà àti lára yẹn máa ń gbọ́ mi nìyẹn bó ṣe ń rí lára. So kí ni tẹ play fún ẹ̀ tó bá wà lónìí tí ta bá send ẹ̀ sí kọ̀ọ̀kan wọn bó ṣe kí yìí púpọ̀ yìí ìyẹn ní fídíò clip tí màá yẹn ti sọ̀rọ̀ gangan tó bá lè tètè gbọ́ I think ó máa lè ṣí most of them wọn nígbà pé okay this is what is happening. Màámi ṣe rí àwọn fídíò yìí. Yes sir, yes ma. Tó yẹ kí n gbé wá kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀. Yes ma. Tá bá gbélé lódìdí báyìí náà wọ́n ní share ẹ̀. Okay. And again, many people gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ yẹn, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ò bí oníranù tí ò níṣẹ́. Yeah, exactly. Torí bó ṣe sọ̀rọ̀ lẹ́nu yẹn, àbí náà rí bẹ́ẹ̀ bọ̀ mo wá ń ṣàlàyé yìí. Àwọn kọ́lẹ̀ ní àkọ́kọ́, even after the show, àwa tá à ń ṣètò àmọ́ tójú wa ń rí. Many people will call you after the show. Mi sure pé orí ọkọ fẹ́. Orí ẹ̀ ló burú. Tó bá lọ́kọ ni ò ní máa wá sí kíní. They say we are lying. Okay. Eléyìí táwa show yìí nísìnyí, èmi kúkú kọ́ ni mo sọ̀rọ̀. Àbí òun ni mo ṣe ń sọ bẹ́ẹ̀. Ẹni tó ṣe gangan máa tí wọ́n lò gangan ní. So àwọn lè sọ fún wa wípé kò sí tá a fẹ́ ṣe. Nígbà táwọn Biritiko ti dé sí south, tó ti dé sí Nigeria, wọ́n wò pé in south west kí lẹ ní. Wọ́n wọ̀dọ̀ yìí, wọ́n rí intelligent, wọ́n rí àwọn professors, wọ́n rí lawyers. Wọ́n mọ̀ pé good in medicine. Wọ́n wò pé àwọn eléyìí ní làákàyè, àwọn ò lè lo àwọn eléyìí. Wọ́n lọ sílẹ̀ Igbo. Wọ́n pé àwọn yẹn good nínú business and technology. Wọ́n dà pé orí àwọn eléyìí ti pé jù, a ní lè lò wọ́n. Wọ́n bọ́ sí north. Wọ́n pé àwọn yẹn wà àwọn apọ̀dà. Wọ́n mọ̀ pé wọ́n wà submissive. Ṣé mọ̀ pé tí ìkọ́nu wọn tó bá dúró báyìí tó bá hakẹ̀dẹ̀ bẹ́ẹ̀ àwọn tó kọ̀ máa tẹ́wọ́ gbà wọ́n máa la ni. Wọ́n kí ẹ̀ they are just too submissive. Ibi tó máa ti ọ̀pá ẹyọ kan ní Fúlàní máa fi ń da igba màálù, ibi tó máa ti dà wọ́n lọ ni wọ́n lọ. So now they give the power to them. Èmi kó kúkọ́ ni mo sọ. Ẹni tó help wọn ló sọ síta yìí. Ó nígbà tó Ọlọ́run ti dàgbà. Ọlọ́run ti darúgbó. Àsìkò òun fẹ́ gbé irọ́ yìí lọ sí ìwà yìí, òun ò fẹ́ gbé lọ sínú sàárè òun. Ẹ pé fídíò tẹ́ wo yìí, old video ni. Mo lọ fish ẹ̀ out níbi kan ni. They don't even know, Mami, they don't even know the length we go to bring the information to them. Wọ́n lè bàbá ìbámu yìí sọ̀rọ̀ pé kí ni ká ṣe pé wọ́n ti ń pa wá tí wọ́n jọ ń tó gbélé wọn lọ́wọ́ yẹn ti kọjá agbára wa. Tó bá yẹ pé àwọn ọmọ Igbo ni wọ́n lo fídíò yìí ni, ẹ máa rí 200,000 watching. But we don't believe in information is power. Èmi ready láti share fídíò bọ́ pé àwọn èèyàn bá ti rí kan tí wọ́n rò pé bóyá ṣe ni wọ́n fẹ́ share Yorùbá nation bọ́ tó bá yẹ pé wọ́n bá rí anyway láti ìkàkà share náà nínú máa share whatever tó wù kan rí. So ẹ ṣeun gan. Ilé ẹ̀kọ́ máa wà ní rẹ́kọ̀dì pé wọ́n máa kọ Yorùbá wù yìí nígbà yẹn tó bá lọ bí iṣẹ́ dé báyìí after wọn ti rí nínú uniform many times. Ibi iṣẹ́ mi gan wọ́n wọ̀n mi kí n má fi uniform ṣe fídíò mọ̀. Níbi iṣẹ́ mi gan wọ́n wọ̀n mi pé kí n má fi uniform. Ẹgbẹ́ kan pẹ̀lú uniform lọ́rùn mo lè bọ́ uniform apá kan kọ́ bá rí. Wọ́n wọ́n ní mi ṣe pé ọlápọ̀ wọn láìkì mi gan ni ẹlòmíràn máa sáàkì ẹ̀ ni. Má fi uniform ṣe fídíò mọ̀ àwọn mọ̀ nǹkan tó ń jà fún. So tí àwọn èèyàn táwọn èèyàn bá rí tá à ń ṣe àbínú. Àwọn tí ò rí orí o àwa tá a rí rí ẹ má jẹ́ kí n tàn yín ní dáyẹ̀dẹ̀ ẹ má yí ọkùnrin síbẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ làwọn tó ń rí ṣé láwọn kan tó ń tí wọ́n kí ẹ̀ àwọn kan wà wọn kí ẹ̀ àwọn ni ò rí àwọn náà máa ń ṣe bíi pé àwọn ò rí ṣùgbọ́n ṣe rí bí wọ́n ṣe rí yẹn ni náà la máa ṣe máa gbìyànjú àní jẹ́ kó sún wa ni. ọmọ sọ fún pé àwọn Yorùbá nation yẹn ó lè ní wọn ẹni tó bá sọ fún yín pé ó lè ní wọn ẹ bèrè lọ́wọ́ ẹ pé kan ti pèsè tó kíní tó ní wọ́n fi Yorùbá nation jalè mo ní kálẹ̀ ti fún lówó ask them ta ló fún lówó ọmọ ní àwọn kan sọ wípé they will not tell you pé ẹnìkan sọ wípé ẹni ọ̀rẹ́ mi sọ wípé wọ́n gbowó ọ̀rẹ́ mi sọ pé wọ́n gbowó lọ́wọ́ ọ̀rẹ́ èlò náà gbà lọ́wọ́ they won't even have the evidence kó mú jáde lèbi ṣe máa sọ wípé tí bá gbowó lọ́wọ́ ẹ̀ kó bọ́sítà kó wá sọ
mi ò yó ni ebi ò pa mí. Àbí in fact gbogbo wa ló yẹ ká máa appreciate nǹkan tẹ́ ń ṣe yìí Ọlọ́run torí gbogbo akọ́la lè jáde gbogbo akọ́la ní torí ọgbọ́n òkè ń ṣe bìkan ṣùgbọ́n èyí tẹ́ gbérú eléyìí dání ó yẹ ká lè appreciate pé no ẹni yìí gbìyànjú akọ́ṣẹ́ ló ń ṣe o akọ́ṣẹ́ ló ń ṣe obìnrin tó ń sọ lọ́wọ́ obìnrin ẹgbẹ́ ni àlà akọ́ṣẹ́ ló ń ṣe. ẹ mọ̀ wípé tó máa bí mi pé Yorùbá wuyì ṣé inú ẹ dùn bá ṣe ti gba Yorùbá nation sìn ẹ mọ̀ pé màá sọ pé yes. Irọ́ o ẹ lè sọ bẹ́ẹ̀ o ẹ lè sọ bẹ́ẹ̀ láíláí. mi lè sọ bẹ́ẹ̀ màá sọ pé inú mi dùn pé ìyá mi inú mi dùn bá ṣe ti gba Yorùbá nation báyìí. ẹ máa bí pé kí ni reason tínú mi ṣe dùn ni. kí ni reason. tó bá yẹ pé before kí ọba Tinubu tó débẹ̀ ẹ bá gba Yorùbá nation ni Yorùbá àti Yorùbá ti máa bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ara wa báyìí. ṣé mo pé àwọn kan tí wọ́n sọ pé ẹ lọ wá mi jòkó sí ẹ yẹ kí bàbá wa ṣe é wọn mọ̀ pé búrẹ́dì máa di 1,200 naira pa kíní. tá bá sọ fún wọn nígbà yẹn tẹ́gbà bá fi by force jáde nígbà yẹn ni wọ́n á ní àwọn ọ̀nà bá tẹ́gbà bá Tinubu débẹ̀ ni kò bá di báyìí Tinubu lè ní good mind láti tún ṣe ṣùgbọ́n àwọn tó wà lókè yìí tí wọ́n gbé Nàìjíríà lé lọ́wọ́ wọn ò ní jẹ́ kó ṣe é. wọn ò ní jẹ́ kó ṣe é. tí Tinubu bá tún wá kú òun bẹ̀ tí ọmọ Yorùbá ò dìde ká dúró pé àwọn àgbàgbà tí wọn ò dìde pé ká dúró pé ẹ jẹ́ ká lọ tí Tinubu bá fi lè lọ tó bá fi lè kúrò lórí oyè ẹ wò kí àwọn Yorùbá di ẹrù wọn báyìí kó máa sá lọ ni. àmì o. torí tó bá fi lè kúrò ń bẹ̀ pẹ̀kẹ́ báyìí ìyá jẹ sàndóró sọdún kálukú lára. tó bá lọ ṣe ètò fún bàbá gbẹjọ tó lè lójú ilé ìṣẹ̀lẹ̀ bóyá gbàjọba ni àbí ọ̀tẹ̀. ọlọ́wọ́ ní díẹ̀. wàhálà dé ọmọ Yorùbá ó tún wọn ọ̀dọ̀ ronú sí àtúbà ìjòyè wọn tí wọn ronú sí pé kò ojoojúmọ́ ṣe ní ètò wọn in fact ó yẹ tó ń bá dé àti pé gan pẹpẹ ìtẹ̀sẹ̀ǹdẹ̀ gan fún wọn bọ́ọ̀rì gan náà sí ìjẹkújẹ tó ti wọ̀ wọ́n láṣọ tó ti dágbádá wọn lọ́rùn kò ní fẹ́ kọ́ lè ronú pé ẹ lọ wo Facebook mi bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí 17 people watching on Facebook Yorùbá ló report page 17 Yorùbá ló report page mi. tí máa ṣe live lórí Facebook ẹ máa rí 1,000 2,000 watching 17 not 70 o 17 tẹ́lẹ̀ mọ́ ní mo kọ lẹ́tà sí Facebook nísìn I don't care mo wà nílùú òyìnbó ọmọ mi ọkọ mi gbogbo akọ́tà ibi tá wà lélẹ̀ mi ò tí pé ẹ máa ní ẹ bóyá tó pọ̀pọ̀ mi tó wà ní Nàìjíríà. ẹ̀fẹ́ náà parun ẹ̀fẹ́ so Ọlọ́run ṣe ló máa ń dùn ní o. so kò sí nǹkan tá a fẹ́ ṣe sí Ọlọ́run á gbàdúrà wa ẹ ṣé mo dúpẹ́ ma ẹ bá wa share fáwọn tó máa share ẹ ṣé gan God bless bye bye ma. so ìgbà kan ni pé kíní kan I no dey write anything if you are able to join me on YouTube on Facebook YouTube leave Facebook comot for Facebook come and join me on YouTube if you are lucky to see me any day on Facebook comot come see me come join me for YouTube Yorùbáwùyí náà ni mo ń jẹ́ níbẹ̀ that is it. Hello Yorùbáwùyí. Yes sir. ẹ kú ètò. àjọ ń ṣe ni o. olóòkú ní kò yín pa you are just enlightening us pé ká mọ̀ kan tó ń ṣẹlẹ̀. They see the strength they see in us, they see the power, they see the harmony, they see the kind of person we be in the nearest future. So wọ́n gba gbogbo nǹkan tí gbogbo dáadáa táwọn bá gba gbogbo agbára lọ́wọ́ wa a ní ẹnu a ní lè fọhùn ó possible káwọn nǹkan náà lè wá máa wá ṣẹrú lábẹ́ wa. Wọ́n fi wá wò wípé the best thing ni wípé kán gbé agbára fún àwọn gullible people àwọn tó gọ̀ because wọ́n mọ̀ pé ibi tán bá darí àwọn sí wọ́n máa wá lọ. ṣé wàá rí nígbà tó wá gbé ẹ jẹ́ ká máa láìka àwọn èèyàn wa pé nígbà tó ń gbé wọ́n gbé fún àwọn Haúsá Fúlàní ò sì fi Nàìjíríà o Fúlàní ajákẹ́ lára wọn ni o. Fúlàní ajákẹ́ látara àwọn Haúsá ni o Haúsá gígọ̀ tó gọ̀ ni Fúlàní fi wọlé sí wọn lára.
ṣùgbọ́n yìí ò tiẹ̀ wà kán mi tá a bá máa sọ́nà north side náà la máa pè sí ara wọn náà la máa pè ṣùgbọ́n kan àwọn èèyàn wa táwa wá ń bá sọ̀rọ̀ tẹ́ ń ṣiṣẹ́ takuntakun lé lórí tẹ́ ń ṣe wàhálà lọ́sàn-án lóru ní gbogbo ìgbà pé ó yẹ tẹ́ ó kárí lára pé ẹ̀yin èèyàn ni ẹja kúrò nínú oko ẹrú tá a wà yìí tẹ́ ń ṣe wàhálà tẹ́ ń ṣe wàhálà yẹn fún ojoojúmọ́ tí ní àwa pè pé ó lọ́kọ ni sọ́rí tù sí ìwọ́n tó bá sọ pé ṣé kò lọ́kọ ni ẹ̀yin náà máa sọ fún mi pé sórí ẹ̀ ò pé ni. ta ló ráyè èmi máa sọ fún ọ pé ṣé wàá fẹ́ mi tó bá ti pè mí màá ní ṣé wàá fẹ́ mi ó níṣẹ́ màá ní ṣé wàá fún mi iṣẹ́. ṣé ò lọ́pọlọ ni àwa tá ṣe rí nǹkan tó ń dùn bí tó máa ń dùn lọ́rọ̀ Yorùbá ni wípé àníyàn máa jẹ wá egbò sọ̀rọ̀ ẹ̀jẹ̀ pé báyìí pé egbò wà lẹ́sẹ̀ wa àwọn ṣòkòtò tó gùn eṣinṣin wa ń jẹ ilé egbò yẹn àwọn afọwọ́ le tábà wà fọwọ́ le tẹ́nìkan bá tún wá fi bá wa lè wà ní sílẹ̀ má bàa le sílẹ̀ òun wò wípé kẹ́ni ẹ má fọwọ́ gbá ẹ kó má bàa dùn ẹ́ òun wá wò wípé díẹ̀ náà lè ṣiṣẹ́ àjẹ tó bá yẹ ó máa bá tiẹ̀ lọ àwọn lè dún ẹ̀ka mọ̀ pé tí eṣinṣin bá jẹ egbò yẹn jù ó máa tún padà kó àwọn àrùn kan sínú egbò yẹn ní tí ò yé wọ nìyẹn ṣe rí ibi tá a ní ijó tá a ní kọ́mọ̀ tó sí tó máa padà jó sí ṣùgbọ́n wọ́n fẹ́ kí àyè bá wọra ó yẹ ẹ̀rọ kọ̀ọ̀kan tó mọ̀ sọ ẹ̀rọ ìtọ́ ọ̀tá gàrí báyìí 3,000 Congo 3,000 plus ní tí yóò bá tètè máa wọ 4,000 naira báyìí wọ́n ń ta ẹja aláwọ̀ kan ẹ̀rì ẹja aláwọ̀ kan ní 1,000 naira sardine ẹ̀rì ẹyọ kan ní 1,000 naira epo ṣeé rà iná kò sí níbi tá a ti wá gbọ́dẹ̀ nepa ò ní múnádé ìlò orílẹ̀-èdè wa mo ti pé nepa ò ní múnádé àgbẹ̀ tó sanwó ná. ẹ máa dandan ni by force san gbọ́dọ̀ san. ṣẹgbọn yẹn nepa ò múnádé o a tún gbọ́dọ̀ sanwó ná. ok títí wa ò dáa àtún lò bẹ́ẹ̀ àwa yìí náà làwa tó wà sọ fún wa pé ẹ jẹ́ ká yọra wa nínú ìyà bàbá yẹn ń ké ẹ jẹ́ ká gbára wa a lè gba ẹ̀tọ́ wa láì lò bọ a lè gba ìjọba wa láì lo àdá ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ àwọn káwa máa ń sọ pé ìrọ̀lẹ́ ń pa ẹgbowó ni ẹgbàròyàn ni òpònúmọ̀ pọ̀ ní àwọn èèyàn o. kí ló ń ka yín lára báyìí torí Ọlọ́run ṣebí ìlú òyìnbó lẹ́yìn wà kí ló ń ka yín lára. ìlú òyìnbó la wà ẹ̀yin lẹmọ bí torí ti ń ta yín o. ẹrú là ń ṣe ẹrú. kò sí báyìí fẹ́ tó bá fẹ́ lùgbàlùgbà títí tó bá débi kan ìgbà fọ́ tẹ́ bá dùgbà débi kan tẹ́ lùlù tẹ́ tátátá tó bá débi kan fọ́ ẹrú gbogbo wa ń ṣe ń dùn yìí àkọ́kọ́ fẹ́ dùbọ̀dì ṣé kò sí ó fẹ́ yí sọ pé kí ní iná kò sẹ́ tó lè sọ pé wà lóyìnbó tó lákòjọ mọ́. àkójọ dàbọ̀ lọ́jọ́ fẹ́ ṣe. ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní kẹ́mẹ́tì kòjọ kò sí ojúmọ́ kan ayé yìí tẹ́ẹ̀nì ní mẹ́sẹ̀gì ó kéré ní èèyàn méjì àbí èèyàn kan láti orílẹ̀-èdè wa tí wọ́n sọ pé ìjà ń jà wọ́n ni ẹ tẹ́ bá wà lẹ́ dájú kanlẹ̀ ẹni tí ó ti jẹ́ pẹ́ẹ́n tẹ́ 5,000 ok gọ́sọ̀gù ẹgbẹ́ kan sọ online wọ́n bá yẹn irúgbìn èmi kọ́sí sọ pé mo ní trust pé tẹ́ bá gẹ̀ẹ́sì nọ́mbà yẹn ẹni ní tẹ́mi náà bá yẹn. ẹ wo mistake ni mo ṣe fídíò tẹ́lẹ̀ online yẹn mistake ni mo ṣe pé ẹni tó bá bá rí woman yẹn pé káfún ní bọ́yẹ lù jìbìtì tẹ́ bá mọ iye tí mo ti ná ní èní táwọn wá send mi message tó wá send mi message tó torí Ọlọ́run help àwọn kíní Ọlọ́run mọ iye tí mo ti wá ná ní ìdẹ tí gẹẹsì woman yẹn o Ọlọ́run mọ iye tí mo ti ná even gan náà kíní mi sí tí máa wọlé bá ti máa rí please mi tiẹ̀ ní ṣí mi ní ṣí. báwo yẹn fẹ́ ṣí kémi wá kú dànù kì í ṣiṣẹ́ kí tèmi wá ta kí wọ́n á han lẹ́yìn lọ́wọ́ aṣọ wọn $1 ni mo lọ ń wọ̀ mí bí. tí n bá pè é lórí program tí mo ṣe hello tẹ́ ẹ̀ gbọ́ mi dáadáa ó wù mí kí n bá yín sọ̀rọ̀ ṣùgbọ́n bí tí mo wà ibi iṣẹ́ mo wà mo ṣe ti kámẹ́rà wọn wájú mi lọ́tún ló sì níwájú láàrin tó bá gbọ́ pé mo sọ̀rọ̀ wá ní Bira come here let me see you mania ẹjọ́ wa ni torí pé mo wá ẹjọ́ wọn kọ́ tẹ́ bá network kì í ṣe pé network ò dáa ṣùgbọ́n àti sọ̀rọ̀ sókè ó wù mí kí n dá sí ọ̀tọ̀. ẹ jẹ́ kí n tún gbé kọ́ọ̀lù ẹlòmíì kọ́ọ̀lù ti pẹ̀já tún gbé kọ́ọ̀lù mi. ẹjọ́ tó rẹ jẹ́ bẹ̀ wọ́n ẹjọ́ jẹ́ ká jí nìjẹ́ mọ̀jà ṣẹrú wọn oko ẹrú tá a wà yìí ti tó kẹ̀ ẹni yìí ti sọ̀rọ̀
ọ̀rọ̀ tẹ́ gbé síta yìí ẹ tó bá lọ́gbọ́n tó bá understand á mọ̀ pé wọ́n ta ọmọ ta ọmọ Yorùbá tó kó ẹrú ni o tá a bá jẹ́ gba àti kúrò lọ́dọ̀ àwọn pípù yìí o tá a bá ti lè gbára wa ká gba Yorùbá nation wà láì bá ṣe máa jẹ́ lọ rèé o ẹjọ́ ẹjẹ́ agbára wa ẹjọ́ ẹ̀dẹ́ ó tẹ́ àwọn ọmọ Yorùbá lọ́rùn. ẹ má pe àwọn èèyàn wa tó ń ṣe prógámù tó tẹ̀ tún bí ṣe wa lójú ẹ má rò fún kówó yìí jẹ they are doing their best. ẹ tó bá fún èmi lówó ẹ tó bá fún mi lówó kó bọ́ta fídíò tí mo gbé wá mo mọ iye tó bá dé. tí báyìí bá ẹ̀yin mẹ́ta ibi mẹ́ta kan báyìí máa bí ti báyìí tí kò ìkìlọ̀ bá bọ́ta tó bá ń pariwo báyìí á dín ìgbà mi wọn ni wọn ní kí n má ṣe pé fún yín mọ́ ẹ ti yàwó rẹ̀ èyí olórí burúkú ó ti súnmọ́ àyẹn gbà ẹja gbé kọlẹ̀ lómi ẹjẹ gan ẹ ṣe my brother ẹ wo ìgbà kan máa níyẹn ìgbà kan máa ló máa ń dùn mí nísìnyí you go ẹ máa bú mi ẹ máa táyà ẹ ní evidence my own be say after oníkàlùkù ló máa shop breakfast then ojú yìí wọn wá clear Mike sọ fún yín pé kò sí tẹ́ fẹ́ ṣe àbí not tí wọ́n gbé yín lé lọ́wọ́ máa fi yín lẹ̀ kẹ́ lọ hello àti pick call mi o Ọlọ́run ní dalẹ̀ yín àtọ̀nà yín orí. àṣẹ Èdùmàrè o. ṣe rí mi bí ṣe fẹ́ kọ́kọ́ gbé ọ̀rọ̀ mi ẹ̀yin ẹwà náà tí mo fẹ́ kọ́kọ́ bá jàmà ní lọ́nà wo. mi tí ì jẹun o kẹ́ tó bá mi jà ẹ bá mi bẹ̀bẹ̀ o ẹ bá mi bẹ̀bẹ̀ kó má bá mi jà o. Alájà Àdìsá máa wọ Alájà Àdìsá ní báyìí jà púpọ̀. ẹ wọ láwọn fáǹsì mi ní kẹwàá àwọn ìyá mi Grace Olùṣòótọ́ Bólúwa ti fẹ́ Àrólé Oòduà Abíọ́dún Gàfá àgbègbè ni ẹ wò wọn mi lára ẹ wọ lọ́wọ́. ṣe rí ẹ̀yin tí ẹ̀ ń ṣètò tẹ lójú àánú Ọlọ́run bá ò ní ba ojú àánú yín náà jẹ́ but àwọn ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà fẹ́ bojú yín jẹ́ Ọlọ́run ló ní kẹ́ má kọlà. ẹ ń bú Sunday Igboho nìyẹn o. ìyẹn tó ti gbọ́n ọ̀gá mi ti gbọ́n olúwa mi ti gbọ́n tipẹ́tipẹ́ olúwa mi òòṣà ó ti gbọ́n tipẹ́tipẹ́. ṣe rí ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé nígbà kan ẹ ṣe ètò kan mo mẹ́sọ̀ pé àwọn tẹ̀yìn ìpáwà yìí ọ̀ ní ronú o kò sí bó ṣe lè kó rí ẹni èèyàn ẹyọ kan lé tó jẹ̀bi yín èmi náà ní tó jẹ̀bi mi kó ní kálukú fèsì ẹbí ẹ̀ fúngbà díẹ̀ ṣe rí àwọn pípù yìí tí ò bá já ẹ̀yin tẹ wàá ń lu èyìnbó àwọn ọmọ Yorùbá bóyá ọ̀nà Sangisa náà ti máa lọ mú wọn náà ti máa lé wọn mú ẹ̀yin olójú àánú wọn wọ̀nyí lẹ̀ jẹ́ kán rí ibi ronú because ẹ̀yin náà sọ̀rọ̀ sí ìgbà tó ka yín lára mi ìgbọ́ kẹ́ sọ ọ̀rọ̀ yẹn rí pé ẹ mọye tẹ́ ẹ ná ẹ tó gbé fídíò wá bẹ́ẹ̀ ṣe ń lọ náà nìyẹn òtọ́lá tó ka yín lára lébi ló jẹ́ kẹ́ sọ pé ẹ náwó kẹ́nìkan tó wá sọ pé tó gbọ́ tí ò ń ṣe pé Yorùbá wuyì ní èyìnbó ṣé Yorùbá wuyì ló tó kun orí àbí ló pa lórí tó ń sọ̀rọ̀ kẹ́nìkan kíwèrè kan tó wá sọ pé irọ́ lẹ̀ ń pa ṣe pé onítọ̀hún wọ́n ti ń bí ṣìṣì lórí ẹ̀ tí ò bá yẹ pé a ṣe èrò pònú wọ́n gbọ́ bẹ́ẹ̀ yẹ kó lọ́wọ́ kú ó ní kan ọjọ́ òru àtàn lọ jẹun irú àwọn èèyàn burúkú wo làwọn èèyàn tá a ní kọ́lọ̀ tí àánú mi ó ṣe ìwà lágbàlagbà ló wà lọ ṣé irú àwọn tó sọ yóò aláì káwọn èèyàn kan bá dàbí àwọn bàbá Adébánjọ ṣé tí wọn kò ní burú ju àwọn bàbá onírọ̀ yẹn lọ àwọn bàbá onírọ̀ tọkàn pinra tọkọra wọn jọ àwọn Afẹ́nifẹ́ bíi Afẹ́nifẹ́ burúkú díẹ̀ ló ń bá wọn lọ ní ìrònú kankan ju afẹ́jẹun lọ ebi ń pa wá o. ibi tí wọ́n program ọpọlọ wọn sí Nàìjíríà ń sìn nìyẹn. bẹ́ẹ̀ni but ẹ tún wá rí àwọn tó ń ṣàánú yín tó tún wá rìn láìtì yín ẹ ń fún wọn lówó ẹ ń fún wọn lọ́pọlọ ṣẹ́yìn náà lẹ tó máa bá wọn ronú ni. kò sí ìrònú kankan Nàìjíríà yẹn especially àwọn ọmọ Yorùbá tó pé kan bu ẹ lọ aṣẹ́wó onírọ́ aṣẹ́wó
onírọ́ ọ̀mọ̀dúgbò fún gbogbo àwọn tó wà lóyìnbó lọ bẹ́ẹ̀. Àwọn aṣẹ́wó yìí àtàwọn onírọ́ yìí náà dẹ̀ náà ń fìdí iná ẹ̀báwá yìí. Òṣèré òdú kankan tí gbogbo wa ẹ má jẹ́ sọ pé ẹ̀yin tí gbogbo àyẹ̀ bá lè sọ pé oníkàkùn fèsì ẹbí ẹ̀ nílé ẹni kan máa ronú màmá. Nísìn ẹni tó rẹ̀ tó wà lọ́sibítù ṣé àwọn tó wà lóyìnbó tó ń ṣiṣẹ́ ló yẹ kó pé problem ẹ̀yin tẹ́ síkì nílé ẹ dáhùn tẹ́ dìbò fún wọn ni ẹ má dìbò ẹ dìbò ẹ dáhùn tẹ́ dìbò fún ọjà ọ̀dà ẹ síkì ẹ ṣe gbá ẹ fẹ́ lọ tọ̀ àwọn tó wà lóyìnbó yìí náà tán ni ẹ má dìbò tẹ́ dìbò tẹ́ẹ̀dẹ̀ wúlò fáwọn tó wà lóyìnbó. Kí ni ẹ máa ń fún mi ní ẹ́díkì kan gbogbo àwọn jákujàku yẹn ẹ wo màmá ẹ máa bẹ́tò bọ̀ ẹ wò tí bá ní máa sọ̀rọ̀ ọ̀tọ́ kan máa bú wọn lọ sí ìkọ́tọ̀ nírònú ọ̀nà ọpọlọ ti jọba. ẹ ṣe ká tún gbé kọ́lẹ̀ lómi ẹ wo èmi pàápàá mo ti ń give up lórí àwọn tó wà Nàìjíríà báyìí díẹ̀díẹ̀ mi lè wá para mi o hello. Yorùbá òye ẹ kú iṣẹ́ o. Ẹ káàbọ̀ sá o ṣe ti gbọ́n tó yìnbó yìí sọ Harold Smith ṣe gbọ́n tó sọ. mo ti come across fídíò yẹn rí ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ tẹ̀ ń ṣe Ọlọ́run á pín yín lérè because many people ni ò tí ì rí rí bó ìṣe jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé wá sórí platform yìí wọ́n máa wò ó ẹlòmíì tí ń pé wọ́n wà in darkness tẹ́lẹ̀ à ń rí ìmọ́lẹ̀ tó wà ń bẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ní wípé tèmi fẹ́ sọ díẹ̀ lé lórí ni wípé àwọn òyìnbó tí wọ́n gbé agbára fún àwọn Haúsá ọmọ ìdí tán fi gbé fún wọn because wọ́n ti sọ tẹ́lẹ̀ pé wọ́n rí level tí àwọn Yorùbá wà the level tí àwọn Haúsá wà level tí Yorùbá wà in terms of development and education ó ń bà wọ́n lẹ́rù. Ṣé rí kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ kí Haúsá máa ṣe olórí nìkan wọn ò fẹ́ kí Africa in general kó meet up pẹ̀lú Western world because tó ń bá fi Yorùbá lẹ̀ nírè tí wọ́n fi ń bọ̀ yẹn ọmọ máa fi gbàgbága pẹ̀lú Western world ni so tó ń bá jẹ́ kó develop bó lọ́ ti fẹ́ rí àwọn tó máa ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn. Kò sí so wọ́n fẹ́ jẹ́ kí wọ́n wà ní level yẹn okay nísìn wọ́n máa ní wọ́n fún àwọn Africa ní 8 níbo náà ti ń rówó tó ń fún Africa ṣebí owó tó ń kó láti Africa náà ń dá padà síbẹ̀ á tún wá kó fún àwọn in fact mo fẹ́ máa ṣépè because wọ́n ti ní kí wọ́n máa ṣépè mọ́. ta ló kó owó lọ fún wọn. kì í ṣe pé àwọn èèyàn wa náà lọ ń jí owó kó lọ sílùú òyìnbó. nígbà tí Gowon wà ń fẹ́ kúrò Nàìjíríà wọ́n ní ó kó half of Central Bank of Nigeria ló kó wá sí UK wọ́n ní half of the Central Bank ló kó wá sí UK tí èèyàn bá jalè tọ́lọ́pàá bá mú táná máa arrest ṣé èèyàn tó gbé wọ́n ní pé ẹni tó gbé polájà kì í ṣe olè bẹ́ẹ̀ tó gbà lọ́wọ́ ẹ̀ ta ló lè ṣe bí àwọn British ló lè. To me, èmi ò blame British púpọ̀ o. No, gbogbo ènìyàn máa blame. Tí èèyàn bá jalè, tí èèyàn bá ra tí èèyàn bá ra fóònù lọ́wọ́ olè nílùú yìí, tí olè tí ó ta fóònù fún yín, ó lè free, but èyàn tí ra lọ́wọ́ ẹ̀ lè máa ní problem. Kò sọ mọ̀ pé ọjà olè ni, tí ẹ̀ mọ́ store tẹ́lẹ̀ fi rajà. Bá ṣe máa ra fóònù lọ́wọ́ èèyàn láàrin street so nǹkan kan náà ni pẹ̀lú wọn èèyàn tó jí owó tẹ̀yìn ń gbà lọ́wọ́ wọn tẹ̀ ń báǹkì àwọn náà ń darí ayé rú nǹkan tó ń ṣe ni pé tí Africa bá tòrò especially Nigeria tó bá tòrò kò sẹ́ni tó máa ṣọmọ ọ̀dọ̀ nílùú wọn ta ló fẹ́ wá yọ pad kò sí so wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. ṣé mo lè sọ̀rọ̀ sà ẹ jọ ẹ̀yin tẹ́ wà ní comment section ohun tí ẹ bá rí sí nǹkan tẹ́ bá ìjọ fẹ́ sọ àwọn ní àwọn Biritiko ló yẹ ká blame wípé wọ́n kó wa lọ sílùú òyìnbó èmi disagree
No. No, ẹ má bínú, ẹ misunderstand me. Okay. Mi ò sọ pé àwọn òyìnbó nìkan ni blame yẹn wà lórí ẹ̀. But I don't blame our méjì, right? Ṣùgbọ́n àwọn tí ẹ má bínú tí èèyàn bá ń jalè, tí o lè bá lọ ń jalè tó lọ ń rọ̀bà àwọn èèyàn káàkiri tó ń gbé mọ́tò tí wọ́n bá réyàn rà lọ́wọ́ wọn ṣọ́ máa continue nínú iṣẹ́ yẹn. Mo ti gbọ́ ti yín sẹ́, àwọn èèyàn náà lè ti gbọ́ ti yín, ẹ̀kẹ́ mi náà sọ tèmi. Okay. Yorùbá ló pòwe kan, wọ́n ní orẹ́sẹ̀ wèrè oògùn ṣoògùn. Ọlọ́gbọ́n wo ló máa gbé tiẹ̀ lẹ̀? Látayé báyé làwọn èèyàn ti ń jálé onílé náà ti fi ń bo tiwọn lẹ́yìn. Àwọn aṣíwájú wa, àwọn olórí wa ni wọ́n sọ fún àwọn Biritiko wípé ẹni ibi làwọn. Àwọn ò ná ní àwọn ará ìlú. Amẹ́ríkà ò ní epo, ṣùgbọ́n wọ́n ní epo tó jẹ́ pé wọ́n ní ìran àwọn kẹrin tó bá dé á bá epo ńlẹ̀ ní reservoir nìyẹn o, tí ò tí ì débi tépo gangan wà. Wọ́n ní tí ìran àwọn bá dé reservoir ìran kẹrin, reservoir epo náà máa lò. Wọ́n ti ń gbé ìgbésẹ̀, wọ́n ṣe mọ́tò tó jẹ́ pé electric ló ń lò. Èmi àti ìmọ̀ kó 24 hours ní iná bíbí. Àwọn èèyàn tiwa tí wọ́n ń jí owó kó fáwọn Biritiko, àwọn ìtàn kó wá sílùú òyìnbó Switzerland, ṣé àwọn ẹ̀ máa ní ẹ̀dá padà? Àwọn yẹn wọ́n fi ní Áfíríkà wọ́n fi ń build the 10th generation wọn kalẹ̀. Nàìjíríà ni pásítọ̀ ti sọ wípé òun ti ṣiṣẹ́ tí ìran òun kẹrin máa ná kalẹ̀. No, mo kàn fi ṣe sample ni wípé owó tí ìran òun kẹrin máa ná òun ti ṣiṣẹ́ kalẹ̀. So bẹ́ẹ̀ náà ni àwọn òyìnbó yìí. Èmi ò ní blame wọn o. To me, èmi ò ní blame wọn because tó bá yẹ pé àwọn olórí wa sir, ẹ mọ̀ kọ́ ẹ̀ fi lè blame wọn. Tó bá yẹ pé àwọn olórí wa wọ́n mú sálárì wọn, politician mú sálárì ẹ̀ ó lọ fi sílùú òyìnbó, tóyìnbó bá jẹ mọ́lẹ̀ mo lè blame ẹ̀. Ṣùgbọ́n politician mú sálárì ẹ̀ ó mú dání, ó wá kó wet tó belong fún gbogbo aráàlú, ó wá lọ kó fún wọn lọ́hùn. Àwọn yẹn máa gbà tó ti pọ́ lórí burúkú ni most wọn tó máa dọ́pọ̀ àwọn ọgbà treatment nínú òyìnbó àbábọ̀ wọn máa ń dé wá kú ni. Torí wọ́n ti kó àìmọye owó, wọ́n ti fi sí pé àwọn ọmọ wọn gan ò mọ̀, àwọn ọmọ wọn gan ò mọ̀ tó kówó sí. Ìbànújẹ́ ló máa fowó yẹn wò. Àwọn politicians wa, àwọn olórí wa, àwọn gangan ní olè, àwọn gan ní ẹni bí, àwọn náà bá ilé ayé Nàìjíríà jẹ́, especially south west, ẹ̀yin olórí wa, especially yín. Mi ìmọ̀ tàwọn north omi ìmọ̀ tàwọn ilẹ̀ Ìgbò lómi ò kí ń ṣèràn wọn. Àwọn north wọ́n sì ń gbìyànjú díẹ̀díẹ̀, especially àwọn Fúlàní, because àwọn ọmọ wọn ń pààyàn. Níjọ́ wo lẹ gbọ́ tí àwọn Fúlàní elders tó jáde tó condemn iṣẹ́ táwọn ọmọ wọn ṣe? Ṣẹ́rí ẹ̀yin àgbàgbà Yorùbá. Ibi tí mo sọ fún yín gangan nìyẹn. Àwọn àdàgbà ọ̀nà ni à ń sùngbẹ́ ní àwọn àgbààgbà tiwa ní ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní máa pa àwọn ọmọ Yorùbá, yet àwọn àgbààgbà wọn ò ní condemn wọn. Àǹtí wọn bá wá sọ̀rọ̀, ọlọ́pàá Yorùbá ló máa lọ ti ọmọ Yorùbá mọ́lé. So àwọn àgbààgbà tiwa gan, I don't know. Nífẹ̀ẹ́ ara wa, ìkà ló pọ̀ jù nínú wa, even because nǹkan súngbà mi máa ń jókòó máa ń wò pé ẹ̀sìn tí wọ́n à ń ṣe ní ilẹ̀ wa, kí ló dé tí nǹkan ṣe mí máa ń sọ, àwọn èèyàn dẹ̀ máa ń wò mí ní tí bá jẹ́ bí olórí ìlú máa kọ́ ti mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì tí bá jẹ́ olórí ìlú, nítorí pé wọn ò help ìlú rárá. Olè ló pọ̀ jù ní gbogbo àwọn tí wọ́n ń ṣẹ̀sìn yẹn. Tàwọn ẹlẹ́sìn yẹn ẹ bá wa fi tàwọn ẹlẹ́sìn yẹn ẹ bá wa gbé tiwọn sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan kan náà ni ẹja ti bàjẹ́ látòrí. Nǹkan tí gbogbo wọn náà gbàdúrà náà nìyẹn pé kí ìlú yẹn má dà. Nígbà tí ìlú bá dà, báwọn ṣe máa rú àwọn èèyàn gbà. That is it. Gbogbo wọn kọ̀ọ̀kan náà ni gbogbo wọn ìkọ̀ọ̀kan náà ni wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n pera wọn ní àwọn olórí, tó ń pera wọn ní olórí ilẹ̀ Yorùbá, àwa èèyàn tí a fira wa sí abẹ́ wọn
ni a gbọ́dọ̀ kúrò ní abẹ́ wọn fún ara wa. Ọ̀hún ní láti sọ pé kí because a máa ń wò pé bí ẹ pé àwọn náà ní live àwọn èèyàn Nàìjíríà, àwọn náà ṣe máa dictate bí báwọn èèyàn ṣe fẹ́ rìn ní ayé wọn. So àwọn èèyàn ní wọ́n máa try láti. Mo fẹ́ sáré gbé yín sí kinní kan. Ṣé ẹ mọ̀ pé ní last year 2023 ṣé mọ̀ pé àwọn group àwọn ẹlẹ́sìn kan mi fẹ́ dárúkọ ìsìn wọn, so ó ti máa yá àwọn èèyàn tó bá ń gbọ́ mi. Ṣé mọ̀ pé ní Europe wọ́n lọ sí beer parlour, wọ́n lọ ń na àwọn èèyàn, wọ́n lọ síbi àwọn obìnrin tí wọ́n wé scarf sórí, wọ́n lọ ń kó wọn nígi. Ṣé ẹ gbọ́ nípa ẹ̀ ní last year? Kí ni ìjọba Europe ṣe? Abẹ́ ẹ̀yà wèrè níbo? Ìlú wo lè fẹ́ pé ṣàríyá wọ̀? Wọ́n ní àràmù ni obìnrin tó lọ ní títì tí òwe scarf òyìnbó wọ́n kọ nígi, wọ́n ní àràmù ni ẹni tó kọ nígi ẹjọ́ wà ní kóòtù. Wọn ò ní kọ́ ṣọ́ máa kọ́ ẹlòmíì nígi, ṣọ́ máa ná ẹlòmíì. Ṣèbí kan sọ̀rọ̀ Nàìjíríà pé ọkọ̀ máa kọ́ ọmọ bó ṣe ń suit bó ṣe ń suit ẹni tó yẹ kó wà lẹ́wọ̀n nísìn oníkan máa kọ́ ọmọ ní jihad ṣé ìlú tó gbádùn nìyẹn? Ṣé ìlú kan tó gbádùn nìyẹn? Ní kó máa kọ́ ọmọ bó ṣe ń pààyàn, ó ní tó bá gbébọn fún ọmọ máa bẹ̀rẹ̀ wọ́n pé kí ló máa fi ṣe. Wàá ṣe máa sọ pé nǹkan báyìí àwọn ọ̀tá ń create enemy fún àwọn ọmọ tí wọ́n wá láti wá live life. Àwọn òbí àwọn ọmọ yẹn náà dé aláwọn kan máa lọ sí ilé kéwú yẹn, wọ́n dé aláwọn kan máa lọ sí ilé kéwú. Nǹkan tó wà níbẹ̀ ni pé àwọn èèyàn ní ilẹ̀ wa àwọn ni kí wọ́n já ara wọn gbà, nítorí tí wọ́n bá dìde kí wọ́n já ara wọn gbà. How many people wà tẹ́lẹ̀ bá ń bá wọn sọ́nà ọ̀hún ní gbọ́ o, wọ́n máa sọ pé ìjọba tó wà nílẹ̀, bọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀ ní pé most of them ẹnìkan ti sọ̀rọ̀ ó ti sọ ní wọn kì í sọ wọn ò níná, wọn máa ń sanwó ná. Ẹ̀yin lẹ máa ra cable, ẹ̀yin lẹ máa ra transformer fún NEPA, àwọn náà máa ní, àwọn ará àdúgbò ló máa dáwó, àwọn NEPA ló máa jogún ẹ̀. Can you imagine? Mr. pé ẹ ra mọ́tò ẹ rẹpo sí kí ìjọba wà gbà lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn èèyàn dẹ̀ ní sọ̀rọ̀. Nǹkan tẹ́mi ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ní comment section ni wípé ìgbà tí àwọn yẹn tó bẹ̀rẹ̀ sí ní tó lọ kó àwọn èèyàn ní gì ní títì pé obìnrin gbọ́dọ̀ má wé scarf, obìnrin ò lè ṣí orílẹ̀, tí ìjọba Europe dìde pé kò sí tó jọ, ṣé wọ́n tún máa repeat ẹ̀? Ọ̀hún ní dánwò. Ní Amẹ́ríkà, ṣé Amẹ́ríkà yìí sì ṣe rò bí àwọn politicians wọn kò wọ́n kọ́ kówó jẹ? Ṣé ní China tá à ń sáré lọ, ṣé àwọn politicians wọn ṣé kò wọ́n kọ́ kówó jẹ? Capital offence ní China ẹ bá kówó jọ máa pa. That is it. That is just the answer to all our questions. Wọn ò lè ṣerú òfin yẹn ní Nàìjíríà tó ń pé olè ní gbogbo wọn ò ní tìjú, kò aṣọ tìjú kò sí nínú fámìlì wọn ò ní nǹkan tó ń jẹ́ tìjú. Olè náà fi ń bọ́ àwọn ọmọ wọn, náà fi ń bọ́ ara wọn. Àwọn òkè ẹ̀ bá pè wọ́n lólè, nígbà tó bá kówó jẹ tán tó bá fẹ́ mú wọn, ìgbà yẹn máa ń sick, ìgbà yẹn máa ń ṣubú látòrí staircase. Wọn ò ní tìjú. Ṣebí ọmọ gómìnà Central Bank ó gbé Bible káàkiri. Can you imagine? Emefiele wá ń gbé Bible sí Bible yẹn gan tó báyìí. Ó gbé Bible káàkiri. Speaker Lagos State nígbà kan náà tí wọ́n mú yẹn náà, òun náà ṣáà lọ síwájú church tó ń kúnlẹ̀. Gbogbo wọn wèrè ni wọ́n, wèrè ló pọ̀ jù nínú wọn. Ẹ̀kan tí ń sọ pé ká má máa ṣépè fún, ká máa bú wọn, ṣùgbọ́n ọjọ́ alẹ́ wọn ìbànújẹ́ náà máa fi wò, ọjọ́ alẹ́ wọn ìbànújẹ́ náà máa fi ṣe, torí pé wọ́n da àwọn èèyàn púpọ̀ sí àdánwò, wọ́n da many people sí àdánwò. Àwọn ẹlòmíín wà níta tó yẹ kó ti padà sílé, wọn ò lè lọlé. Àìmọye àwọn tó jẹ́ pé àní blame àwọn òyìnbó much because àwọn òyìnbó dàbí beer parlour ni. Ọkọ ẹ lọ beer parlour lọ mu ọtí, ó wá lọ ń bá ìyá tó ń ta tó ní beer parlour jà, tó bá pọlọpàá fún ẹ máa mú. Nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé ẹrí sọ náà because èèyàn lè blame wọn mọ̀. Ṣebí àwọn Arab world, ṣebí wọ́n wo nǹkan tí àwọn fẹ́ fáwọn ọmọ wọn, ṣebí Saudi develop pẹ̀lú ẹ̀, ṣebí Dubai náà develop pẹ̀lú ẹ̀. So kí ló ṣe àwọn tó yẹ pé a kóra wa jọ sí. Ẹ wo àwọn Arab, wọ́n ní ọtí haram ni.
ìjọ wo tí wọ́n fẹ́ ẹni sùúrù ìjọ wo tí wọ́n fẹ́ ṣe FIFA World Cup tí wọ́n sọ̀rọ̀ FIFA World Cup fún 2034 ọba wọn ní kó bẹ̀rẹ̀ sí ní mọtí ó ní we will allow you láti wá mutí. wọ́n mutí ń bẹ̀ tẹ́lẹ̀ náà kàn jọ ọmọ ni bọ̀ ní sọ ti fún ọ ní láìsí. wọ́n ti legalize ẹ̀ yẹ tó bá mutí kánú sí máa pa ni. Àwọn ẹ má bínú ìka ní àwọn Haúsá àwọn tó wà ní Northern Nigeria ìka ní wọn nítorí pé àwọn náà wọ́n go against ọtí mímu but owó tax tí wọ́n rí lórí ọtí ní other states wọ́n kó lé wọn lọ́wọ́ wọ́n dẹ̀ ń gbà. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé tíyàn bá jí láàárọ̀ àní tíyàn bá jí láàárọ̀ sí kíyàn tẹ́ bá ti gbàdúrà sọ ló sórí ara èèyàn tó kíyàn dẹ̀ fi ìpèlè fún gbogbo àwọn tó kérù Nàìjíríà lájọ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà gbogbo wọn pátápátá nítorí pé ìkọ̀kan náà ni gbogbo wọn. Ṣé wọn kì í gba owó láti develop state wọn? Ṣé wọn ń gba owó ni? Owó tẹ̀ ní kó lọ sọ́run ẹ̀ ń bowó mọ́lẹ̀ owó ń bu mọ́nú ilé ẹ̀ ń so it is well. Ẹ jẹ́ fún àwọn ẹlòmíì ní chance. ẹ ṣé gan thank you so much sir. ọmọ Yorùbá ó dàbí pé àní fẹ́ rí jù báyìí lọ lórí ètò yìí lẹ́nìí because mi mọ bí bóyá tó bá YouTube bóyá ó ti bá Facebook bóyá tó bá Facebook ṣé ní ti pè I am so sorry bóyá tó bá Facebook bóyá ó ti bá YouTube náà because YouTube gan mi mọ̀ kó tó ń ṣẹlẹ̀ tẹ́ bá ti wọlé bá tẹ thumb up bóyá ẹ̀dẹ̀ ráyà àti tẹ thumb up kẹ́ bá wa share bóyá ráyà àti share bóyá kàdé wọ́n máa mú information wá fún yín wọn ká máa wá ṣẹ̀fẹ̀ tí bá pẹ́ ṣẹ̀fẹ̀ ni mo ṣe nísìn ẹ máa rí èrò tó máa pọ̀ ẹ̀tí ṣó bá ti sí tó bá jẹ́ pé ṣó tó bá jẹ́ òótọ́ báyìí but information is power. We all need to hear what this man said. Hello. Ìyá mi. Yes sir. Ẹ máa kú iṣẹ́ takuntakun ìyá mi. Àjọ ń ṣe ni sir. Wàhálà òjijì ò ní wọlé tọ̀ ní tọmọtọmọ lágbára Ọlọ́run. Àṣẹ Èdùmàrè o. Ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ lálẹ́. Àkọ́kọ́ lórí prógámù tẹ́ ń ṣe lọ ìyá mi. Ṣé rí ní Nàìjíríà tá a wà iṣẹ́ kọ́ńtì tó bá fẹ́ ní lọ síwájú kí àwọn èèyàn tó ń gbébẹ̀ kó ní ti mọ̀ èdè kan àṣà kan ìṣe kan because kò sí bá a ṣe lè ṣe gbà Yorùbá nation ní solution. Ní kò sí nǹkan mi lẹ́yìn ẹ̀. Yorùbá nation òun ni solution yá mi nítorí pé bàbá Tinubu náà mọ̀ àwọn náà mọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ kankan ju pé kí Yorùbá dá dúró ṣùgbọ́n àwọn bàbá máa ń pòwe pọ́ ó máa ń pa òwe pé èèyàn kì í wọnú odò kó tún máa sọ pé òtútù mọ́ òun ló fa ti bàbá Tinubu nítorí kí ni kì í ṣe ọ̀rọ̀ pé bóyá àsọdùn àwọn tó ń ṣe Yorùbá nation ni àbí owó ni wọ́n fi ń wá àbí kankan rárá o irú ẹ̀yin tẹ́ ń pariwo báyìí tẹ́ ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru tẹ́ ń ṣe gbogbo ẹ̀ àwa kan tó jẹ́ pé ọ̀rọ̀ yé àwa mọ rírì yín nítorí pé ẹ wò díẹ̀díẹ̀ bí àṣà ṣe ń parun bí orírun àṣà bó ṣe ń parun kò jù báyìí náà lọ. Bẹ́ẹ̀ni. Nítorí pé ẹ wò níbi iṣẹ́ mi a gbé àwọn Chinese lọ sí Àpápá lẹ́yìn ní Tinka wọ́n gbé ṣíìpù kan wá wọ́n ní láti ìlú wọn bí gbogbo wọn ṣe pọ̀ tó èmi ò rí tó ń sọ èdè lọ́tọ̀ọ̀tọ̀ èdè kan náà ni wọ́n sọ èdè kan náà ni wọ́n sọ.
wọ́n kórúpọ̀ mọ́ ṣàpà ní Nàìjíríà ń bí ìlú tó bá fẹ́ ní ìran tó bá fẹ́ ní lọ síwájú tó jẹ́ pé kò ìran náà ò ní parun èdè kan àṣà kan ni wọ́n gbọ́dọ̀ ní òun ni wọ́n gbọ́dọ̀ ní o nítorí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó àtẹ̀yin tẹ́ wà ń bí àwa kan tọrọ yé táwa Nàìjíríà àwọn ò lè ṣe ká má wo prógámù yìí o pẹ̀lú àdúrà ládẹ̀ fi ń tì pé sẹ́ẹ̀ ànájọ́ ọjọ́ kan Yorùbá bọ́ lẹ́nu ẹrú ṣíṣe nítorí pé kí ni kò sí kọ́ńpì kan tí àwọn Chinese dálẹ̀ ní Nàìjíríà yá àbí tó jẹ́ pé àbí ní fíà ń bí báyìí tó wá mú ọmọ Yorùbá kan tó wá fi ṣe olórí ń bẹ̀. níbo rárá o bọ̀ yìí ni gbogbo wa ń ṣe lábẹ́ wọn nǹkan tó ń bá ti sọ òun lábẹ́gẹ́ tó o bá ti mọ̀ pé o ò lè tẹ̀lé nǹkan tí wọ́n ń sọ kó o tètè ṣe kí ni kó o tètè yá kó gbogbo ẹrù ẹ kó máa lọ. so ọjọ́ mélòó la fẹ́ ṣì yẹn dà ọjọ́ mélòó la fẹ́ ṣì yẹn dà bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ ńgbà yí ẹ̀ ó nígbà tó bá yá ó ní fúnra ara wa la máa gbára wa lọ́wọ́ àwọn pípù yìí ṣùgbọ́n o wọ́n ní ká tọ̀ sójú kan náà kí tọ̀ wó ká fọwọ́sowọ́pọ̀ nítorí mo wá ṣe rí i pé 2024 mẹ̀kúnnù àti tálíkà náà bó ti jẹ́ pé kì í ṣe gbogbo èèyàn ló dìbò náà ló ń fọ́n jáde nínú dìbò ibẹ̀ ló yẹ ká ti wò ó ìbò tí wọ́n dì tí wọ́n ta fún ṣọwọ́nsẹ̀ ó ti tún di 2027 kó tó rántí pé àwọn kan tún wà níbì kan ṣé oúnjẹ tó ń fún wọn nígbà tó fẹ́ dìbò yẹn ṣé oúnjẹ yẹn ló sì ń jẹ tì náà àná àwọn tó dìbò ń gbà ẹ̀gbọ́n àwọn ẹ̀gbọ́n ló ń ṣépè jù jíbá yẹn sọ̀rọ̀ yìí so kò sí ọ̀nà àbáyọ kankan ju wípé kí Yorùbá nation kó dúró gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè afọlọ́run lódùmarè bẹ̀yìn a fi ọjọ́ ìkẹyìn a fi bẹ̀yìn ẹ bá a fọwọ́sowọ́pọ̀ ẹ rí pé ìgbà tí wọ́n ní bàbá Ayọ̀ Adébánjọ kú ẹ báwo èèyàn ṣe ń dunnú ni tí wọ́n mọ̀ wípé ọ̀tọ̀ ní Ayọ̀ Bánjọ lẹni tó kú fíìsì yunifásitì kan ní kí lórúkọ ẹ̀ àwọn ọ̀rùn bí bàbá Ayọ̀ Adébánjọ ló kú ni àwọn inú àwọn èèyàn ń dùn ni pé ṣó tán à á sọ fún yín pé kẹ́ ẹ bá wa dá sí i ó lẹ́ti kú. People are even tired of them. We are all tired of all this. ẹ wo bàbá Bánjí Akíntóyè bàbá yẹn sọ̀rọ̀ kan lọ́jọ́ kan mo ló lúwa o bàbá yẹn ní pé wọ́n ní tí àwọn bá fi ọmọ Yorùbá sínú ìpọ́njú táwọn ò gbégbèsè kọ́nà bá a lọ́rẹ̀ mi bàbá yẹn kó jẹ́ kẹ́mi bàbá yẹn ó gùn sí wọ́n ní táwọn bá fi ọmọ Yorùbá lẹ̀ sínú ìpọ́njú táwọn ò gbégbèsè táwọn gbé yìí wọ́n nígbà táwọn bá lọ síbi tágbà ń rè wọ́n ní bàbá Awólọ́wọ̀ á béèrè lọ́wọ́ òun lọ́run ẹ wo bí tí bàbá yẹn ronú lọ ṣùgbọ́n àìmọye millions of them tó jẹ́ pé tó dàgbà ju bàbá yẹn lọ àbí tó jẹ́ the same age pẹ̀lú bàbá Bánjí Akíntóyè bámúbámú mo yóò mi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kankan ni wọ́n ń ṣe tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀ tó bá fẹ́ sọ pé tó bá tiẹ̀ fẹ́ járọ̀ wa pé bóyá àwọn pípù yìí wọ́n ń wá nǹkan tó fẹ́ jẹ àní kó fọ́ sí gbòòrò kó kàn máa wọnú street ẹ máa rí ọmọ Yorùbá tó ń tọrọ owó tó ń tọrọ gbogbo ẹ̀ ṣé tíṣẹ́ bá wà ní ṣé wọ́n lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ rárá káwọn bàbá yìí kó ń nárò jinlẹ̀ kó ń jọ tọrọ Ọlọ́run kó ń pa ọ́ pọ̀ torí àsìkò bàbá Tinubu àsìkò lélẹ́yìí ẹjọ́ bàbá tẹ́ ẹ bá lo ọdún mẹ́jọ tẹ́ ẹ sọ gbogbo Nàìjíríà ní London ìgbà tẹ́ bá fẹ́ kú ọ̀nbẹ káṣẹ sọ pé irinṣẹ́ tẹ́ bá fẹ́ kú ọ̀nbẹ ọ̀dọ̀ Haúsá àbí Fúlàní náà lágbára ti ń lọ bí ìgbà tí ajá tó padà sí ibi èébì ẹni the best thing ni pé ká dá dúró the best thing nítorí pé kò sẹ́ni tó ṣèjọba nítorí mẹ̀kúnnù àbí nítorí tálíkà
ní Nàìjíríà yìí kò sí ráìtì kankan tí tálíkà bí mẹ̀kúnnù tó ní rárá wọn ìfúngàn níbi tá a wà yìí wọ́n gbọ́dọ̀ bí ẹ̀dá pé ìwà àti fọ́rí nàìjà bóyá Chinese ní àbí nẹ́bà náà ní kó wá dọ̀rọ̀ police station. Wọ́n náà máa tì mọ́lé Nàìjíríà. Wọ́n á ti ọmọ onílùú ni wọ́n máa tì mọ́lé. Kábíyèsí Ọlọ́run. Òótọ́ ni ìyá mi ó ti débẹ̀ ẹni tí ó mọ̀ ni ó mọ̀ ẹni tí ó mọ̀ ni ó mọ̀. Ìyá mi Yorùbá wí. Ẹ ṣeun sà. Ìyẹn dúró bẹ́ẹ̀ o èmi náà tún fẹ́ sọ̀rọ̀ ara mi ni o nítorí pé téèyàn bá dákẹ́ tara bá dákẹ́ o ìyá mi Yorùbá wí ẹ jọ̀ọ́ má bínú sí mi o mo fọlọ́run Olódùmarè bẹ̀ yín gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ má bínú pé mo gbà kókò ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ kan mo kàn fẹ́ sọ láàrin ìṣẹ́jú méjì péré ẹ jọ̀ọ́ mo fọlọ́run Olódùmarè bẹ̀ yín gbogbo yín pátápátá ẹ ní ṣerú ayé ọmọ yóò ní ṣerú ayé o ẹ ní bájàkulẹ̀ pàdé nígbòríta àṣeyọrí o lágbára Ọlọ́run ẹ ní máa wọnú yàrá ẹ ní máa wọnú tọ́lẹ̀tì kẹ inú ṣáàgá ní bá a ṣe sọ láyé àtijọ́ ẹ ní sun ẹkún ẹjọ́ yín kọ́kọ́ ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa ń bí o ọdún 5 tí mo ti wà ń bí báyìí nì wọ́n fẹ́ ta mọ́tò kan níbi iṣẹ́ wa owó tí wọ́n dẹ̀ fẹ́ tà á kò tó owó tí wọ́n tà níta 2.750 èmi orúkọ tèmi ni Ọládélé Ọlámilékan Abíọ́dún èmi ni mò ń wá ọmọ bọ́ọ̀sì kan nínú àwọn bọ́ọ̀sì méjèèjì àwọn Chinese yìí dẹ̀ sọ pé àwọn fẹ́ tà á mo sá lọ bá ìkan nínú àwọn Chinese tó nẹ́nu tó jẹ́ pé àdmí òun lọ̀gá wa mímí la máa ń pè mímí la sọ ní Nàìjíríà bíbá afun lórúkọ bá ṣe fún gbogbo lórúkọ torí orúkọ wọn ò ṣe pé bàbá ní ká pe orúkọ wọn yín á fẹ́ yọ so ìyá mi mo sá lọ bá woman yìí ó sàsọ pé ó dáa òun ti gbóhùn á tà fún mi ò ní wọ́n nira ń ṣèfò mo sáfì gbàgbọ́ gbé nítorí bí gbogbo wa ṣe pọ̀ ń bí bàbá 70 years wà ń bí 65 wà ń bí a kàn ń fọdún yọdún a kàn ń dúpẹ́ pé a wà lálàáfíà àwọn ọmọ wọn ò ṣàárẹ̀ táwọn sọ pé àwọn máa gbé wọn lọ sí hospital a kàn ń dúpẹ́ yẹn ni a kàn ń fọdún yọdún ni kí ló ṣẹlẹ̀ ni pé ńgbà tó wá tó àákò láti ta mọ́tò yẹn mo sáré káàkiri kódà mo sá lọ sí báǹkì mo lọ bá wọn pé bóyá kó tẹ̀mí lé mi lọlé kí n fìwé dúró àwọn nǹkan kan tí mo bá lè ṣe pé kó tẹ̀ yá mi lówó yẹn wọ́n ní ara ó depend lórí sálárì tí mo bá ń gbà àwọn association kan sá ràn mí lọ́wọ́ ṣá lọ́rọ̀ kan wọ́n sá ra mọ́tò yẹn nígbà tó ń ra mọ́tò ìyá mi nígbà tó ń ra mọ́tò so wọ́n sá kíìpù mọ́tò yẹn sí ìfùgàn lẹ́yìn ìgbà tó sanwó mọ́tò yẹn ó lu ọjọ́ 8 bíbà ìfúnra mi náà mo drive lọ sí ọ̀dọ̀ wọn asacha agreement wọ́n ní kí n lọ wá 1 million wá nínú 2.750 táwọn tó gbé mọ́tò yẹn fún mi mo sáré 600,000 àwọn àbúrò mi fi 600,000 ràn mí lọ́wọ́ mo sá lọ sí sálárì àkáǹtì mi wọ́n ní mi ò lè yá mi ju 300,000 ló tàjẹ́ 600,000 mo sá fún wọn lówó yẹn nígbà tí mo sáré káàkiri tí mi ò mú tọ̀ wọ́n sá sọ fún mi sí pé kí n lọ wá gbogbo owó yẹn wá kí n tó wá gba mọ́tò ìyá mi mo ti sáré káàkiri mo tún sọ pé kí n tún sọ ẹjọ́ tó Ọlọ́run ẹ ní ṣerú ayé o pé ńgbà tí mọ́tò yẹn náà bá tiẹ̀ tí n bá rá àwọn onínú rẹ bá tiẹ̀ ràn mí lọ́wọ́ tí mọ́tò yẹn bá tẹ̀ mí lọ́wọ́ màá lè kúrò lẹ́nu ẹrú ṣíṣe ní Chinese lábẹ́ ìsìrú Chinese àìmọye àwọn 8 years wà ń bí 12 years wà ń bí 14 years wà ń bí kò sí àṣìpímọ́ǹtì kankan lẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn olólùfẹ́ Yorùbá nation tí mo gbójúlé mo tún sọ pé ẹjọ́ tó rọ Ọlọ́run ẹjọ́ o àwọn association yẹn sì wọ́n ní kí n lọ kó gbogbo owó wá kí n tó wá gbé mọ́tò kódà ìwé mọ́tò yẹn sìn àti ìṣe wọ́n ní tí n bá ti kówó wá tán kó forúkọ mi sí
orí change of ownership ní company wa bí báyìí òun náà ló jẹ́ kí n send ẹ̀ sí yín ìyá mi Yorùbá wí ẹjọ́ tó Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹjọ́ tó Ọlọ́run ẹ ràn mí lọ́wọ́ o. Mr. Ọlámilékan tàbá ẹni sùúrù gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí Mr. Ọládélé Ọlámilékan tàbá fi ṣe ẹ̀yẹ pa máa fún ní ẹ̀hún kí lórúkọ ẹ̀ ìyàwó wo la fẹ́ fún yín gbà yẹn náà ta fẹ́ fún ní Dúpẹ́ Onítìrí àwọn nìyẹn àwọn lọkọ 2x2. Ọlọ́run ní jẹ́ ìyá tó wá mú ìfàsẹ́yìn bá gbèsè ayé ẹ̀ lérò pé ẹni sùn mo kàn ṣàwàdà yẹn ni ṣàwàdà tí wọ́n ń sọ ìtúbá ní mi ò gbọ́ tẹ́lẹ̀ mo parọ́ ni èèyàn olólùfẹ́ Yorùbá wẹ̀ pé mi ò ní parọ́ wọ́n ti sọ fún mi nígbà tí company wọn fẹ́ fold up company China wọ́n fẹ́ ta àwọn mọ́tò yẹn wọ́n dẹ̀ sẹ́ni àwọn fídíò mọ́tò yẹn fún mi wọ́n láwọn làwọn wà láti lẹ̀ so wọ́n tọ́lẹ̀ fẹ́ fold up nísìnyí wọ́n ní gbogbo àwọn wá ra mọ́tò yẹn wọ́n ní 2.750 àwọn òde lówó èmi kà sọ fún wọn wípé èmi ò ní 2.750 tí mo lè kó kalẹ̀ kọ́ wá sórí ètò ọ̀rọ̀ táà sọ ti lọ́rọ̀ oṣù kan o ẹ máa ń pè wọlé sórí ètò ẹ sọ̀rọ̀ ibi tí kinní kan ti ń gún yín lẹ́sẹ̀ ẹ má fi bò ẹ sọ̀rọ̀ láti ìjọ yẹn wọn ò sọ̀rọ̀ títí ìdìbàjẹ́ ń sọ̀rọ̀ yìí this is the first time tó máa sọ lórí ètò ẹ jọ gbogbo èèyàn tó bá mọ̀ pé òun ní ìrànlọ́wọ́ kan tàbí kejì tó lè ṣe ẹ contact mi but kó tó di pé Mr. Ọlámilékan ṣe mọ̀ pé mi ò mọ̀ yín bì kankan bẹ́ẹ̀ ni mà tayọ pé orí yes o he's a prominent Yorùbá nation man yes àwọn èèyàn tó mọ̀ yín every gbogbo tó ń ṣàwọn Yorùbá nation láti wáyé Mr. Ọlámilékan tó máa pè and he gives information very well about Yorùbá and Nigeria èmi ò mọ̀ yín bì kankan tayọ orí page yìí màá solicit pé gbogbo tó bá fẹ́ ràn yín lọ́wọ́ they should contact me lórí +171850205573 WhatsApp nìkan ẹ má send me message ẹ pè mí direct Mr. Ọlámilékan tọwọ́ ni mo bá rí bá yín gádà kọ́bọ̀ ni gbogbo iye tí mo bá yín rí gádà Mr. Ọlámilékan ká tó kó fún yín a máa ṣe investigation company yẹn o. Màá sẹ́ni gbogbo ẹ̀ sí yín ìyá mi. ẹ̀yin ẹ má wọrí kò síbi tọ́wọ́ ọjà Yorùbá wuyì náà ò tó ojú Ọlọ́run ló tó gbogbo nǹkan ṣùgbọ́n Nàìjíríà yẹn náà kò síbi tọ́wọ́ ọjà tiwa náà ò tó pàtó ń sọ̀rọ̀ Mr. Harold Smith àwọn èèyàn kò mo lè gbé wá kò síbi tọ́wọ́ ọjà tiwa náà ò tó gbé tó bá mọ̀ tó bá fẹ́ ran Mr. Ọlámilékan lọ́wọ́ please ẹ pè mí sórí nọ́mbà mi tẹ́ ẹ bá pè mí yìí tá a bá rí gádà fún yín táyọ̀ bá wà fi ràn yín lọ́wọ́ mọ́tò eléyìí kì í ṣe káà kí lè fẹ́ máa fi mọ́tò yẹn kó kí lè fi ń kó tẹ́lẹ̀. a fi ń kó àwọn èèyàn ní láti Osborn Estate à ń kó wọn lọ sí Lugard Avenue Heritage State bẹ́ẹ̀ mọ́tò yẹn look luxurious na ó jẹ́ kò dàbí àwọn dánfò àwọn ó jẹ́ kó tó fine tí kúṣì wà nínú ẹ̀ tó máa fi mọ́tò bẹ́ẹ̀ ṣe transport ní Nàìjíríà ni. ìyá mi tẹ́ bá mọ́tò yẹn ó jowó ẹ̀ lọ ṣe mọ̀ pé àwọn company tí mò ń bá ṣiṣẹ́ ìyá ń Chinese wọ́n ní o. mo mọ̀ etí mọ́tò yẹn mo mọ̀ wọ́ọ̀tẹ̀. kọ́tẹ́ mi bẹ́ẹ̀ pé ṣé wọ́n fi mọ́tò yẹn ṣe transport ní Nàìjíríà. rárá o. kí lẹ fi ń ṣe báyìí kí lẹ fi ń ṣe gangan. a máa ń kó àwọn Chinese tá a bá ti kó wọn lọ sọ́fíìsì tó bá ti a tún kó wọn padà wá sí tó bá ti di nǹkan bíi 12 tó ń bá fẹ́ jẹun láti ọ́fíìsì a tún dá wọn padà wá sí apartment torí ó ní kíṣìn wọn náwọn tó ń Chinese tó ń dáná fún wọn 24/7 iṣẹ́ tí wọ́n nìyẹn so tó bá di 2 o'clock a tún dá wọn padà sí ọ́fíìsì tó bá di 5:30 nírọ̀lẹ́ sí 5:45 a tún gbé wọn padà wá sí apartment bóyá wọ́n fẹ́ lọ sí Ìkẹjà àbí wọ́n fẹ́ lọ sí fíà wọ́n fẹ́ lọ Shoprite wọ́n fẹ́ lọ ra nǹkan tó jẹ́ pé wọ́n pọ̀ a máa fi ń kó wọn lọ. so kí ló ń sí company ẹ fẹ́ fold up.
wọ́n sọ pé gbogbo mọ́tò tó ń lò sí káàyà ni gbogbo mọ́tò tí wọ́n lò sí wọ́n mọ̀ ta mọ́tò yẹn wọn ò fẹ́ máa ṣe pé nítorí pé tá a bá fẹ́ sáfíìsì mọ́tò yẹn a máa ń kó lọ sílé mẹkáníìkì lọ́kàn ní ẹ̀ẹ̀kan náà ni tàbí ẹ̀ẹ̀mejì àwọn kan wà lẹ́nu iṣẹ́ a lọ sáfíìsì àwọn kan ó ní so káwọn owó mẹ̀tẹ́nàsì yẹn àwọn ò tiẹ̀ fẹ́ máa ṣe mọ́ rárá pé so káwọn máa háyà mọ́tò ó jẹ́ pé ọ̀dọ̀ àwọn táwọn bá ti háyà mọ́tò yẹn náà máa ṣe mẹ̀tẹ́nàsì yẹn ohun tó ń fi tà nìyẹn. kì í ṣe pé wọ́n fẹ́ fold up. rárá kì í ṣe pé wọ́n fẹ́ àwa gbogbo ló fẹ́ dà á lẹ̀ tẹ́lẹ̀ wọ́n tẹ̀ ti dà wá lẹ̀ ni. ẹni tó ń lu ìgbà tó sọ pé wọ́n dà yín lẹ̀ bí òbí company fold up ni. no kò tẹ̀ tí fold up kò tí fold up. tẹ́yìn bá wá gẹ́ẹ̀tì mọ́tò yẹn sí kílẹ̀ máa fi ṣe. ìyá mi kọ́ńpì tí mo lè máa fi ṣiṣẹ́ fún ní fíà bíbá yìí wà mo fẹ́ máa wà fúnra mi ní ìyá mi kí n lè kó lábẹ́ ìṣirò chinese. kí lè fi máa bí company kí ni nǹkan tẹ́ máa fi máa ṣe kí ni bóyá fi máa fi kó ata ni o fẹ́ máa fi kó epo ni o fẹ́ máa fi kó kinní kan ni o. rárá o àwọn staff náà ni màá máa fi kó àwọn èèyàn náà ni màá máa fi kó látàkà. so ẹ máa stand bí ká àyà right. bẹ́ẹ̀ ni ìyá mi bí ká àyà tó máa yà mọ́tò yẹn tó máa yẹ lọ́wọ́ mi bí mo fẹ́ ṣe gbogbo nìyẹn. ok kí ni tẹ fẹ́ káwọn èèyàn ṣe sí ṣe fẹ́ kí èèyàn kan rà fún yín kẹ máa san deliver fún ni àbẹ̀fẹ́ kí àwọn èèyàn kàn help yín mi kàn fẹ́ káwọn èèyàn mọ tẹ fẹ́. ẹ wo ìyá mi ò bá wí anyone because àwọn association tó ra mọ́tò yẹn fún mi ṣe ń gbọ́ àdéhùn wa tẹ́lẹ̀ ni pé tí n bá ti san 1 million tó bá gbé mọ́tò yẹn fún mi ìtókù màá máa sọ fún wọn lóṣooṣù àfìgbà tó ń yarí mọ́ mi lọ́wọ́ tó ń ṣèǹjà àdéhùn pé rárá kí n tiẹ̀ lọ wá gbogbo owó wá níwájú ọlọ́run àtèèyàn ìgbà tí mo sáré kiri tí mo ṣe gbogbo ẹ̀ tí mo rí pé mi ò lè meet up ló jẹ́ kí n kú sọ pé nítorí àti lè sọ ojú tì mí ṣùgbọ́n báyìí sì kò sojú títì mọ́ nítorí wọ́n fún mi di on the 25 next month June. Mr. Adele kí lẹ fẹ́ ṣé káwọn èèyàn assist yín ẹ fẹ́ dé kó lè ra mọ́tò yẹn tẹ́ máa san deliver fún tàbí ẹ fẹ́ káwọn èèyàn kàn help yín ṣé loan like Mr. Ugunsi wọ́n ní is he looking for loan or gift ṣé loan káwọn èèyàn yá yín lówó kẹ́ fi rà á kẹ́ dáwó padà ṣé kéèyàn kan rà fún yín kẹ́ máa san deliver àbí bíyà installment bíyà kéèyàn kan rà kó wá I don't know bíyà kéèyàn kan rà kó gbé fún yín kẹ́ máa san ní instrumentally tówó yẹn máa fi pé tàbí káwọn èèyàn kan help yín individually I don't know kí ni tẹ́ fẹ́. nǹkan tí mo fẹ́ ìyá mi ni pé kéèyàn kan rà á fún mi wọ́n bá ti bá mi san owó fún àwọn association yẹn sí kí mọ́tò tẹ̀mí lọ́wọ́ ká ṣe agreement kí n dẹ̀ bí mo ṣe máa san owó yẹn ní oṣooṣù kí n tiẹ̀ kó lábẹ́ chinese ọdún karùn-ún ní kí n tiẹ̀ kó kémi náà á du mọ́tò yẹn fúnra mi kí n máa san owó yẹn fẹ́ nìyẹn kí wọ́n jọ tòrò ọlọ́run wọn ò ní máàmù bọ́ ọmọ wọn ò ní ṣerú ẹ jọ tòrò ọlọ́run. ẹ jọ ẹ tẹ́ wà ní lórí ètò please let me see your comment in the comment section kí ni nǹkan tá lè ṣe àbí tá bá ẹ cut Mr. Ọládélé tàbí tá bá èèyàn tó lè pè wọlé ẹ jọ torí ọlọ́run bàbá Mr. Ọlámilékan Ládélé mi ìmọ̀ wọn níbi kankan tayọ lórí ètò kò dẹ̀ sí ṣòtò ẹ máa wò tí wọn ò ní pè wọlé even sometimes more information we get if máa sọ because Nigeria náà wà to just to secure him for security purpose so mi ìmọ̀ wọn tayọ bẹ́ẹ̀ yẹn ẹ̀yin èèyàn kí lẹ rò pé a lè ṣe please ẹ̀yin èèyàn mi mo pa bí àràpá èèyàn ti sùn lé I don't know why because people are just coming in now they just say Yorùbá wù yẹ kúṣẹ́ o ẹ kúṣẹ́ o ẹ̀yin èèyàn wa kí lẹ rò pé a lè ṣe fún Mr. Ọlámilékan. The money is 2.7 million. The money is 2.7 million. The money is 2.7 million. Mr. Ọlámilékan.
The money is 2.750. Èmi ò gbóyìnbó jàre má kéyìn mi yọ. 2.750 million, 750 million. 2,750,000. You just joined the program, Mr. Mustapha Odeshina. Ẹ lọ wo show yìí o, ẹni tó tà wá sóko ẹrú ló sọ fún wa yìí o. Ẹni tó bá ṣe wọlé sórí show yìí, please, you don't want to miss this show. Ẹ lọ gbọ́ nǹkan tí òyìnbó yìí sọ. Olóhùn ni wọ́n lò láti kó àwa Yorùbá sí oko ẹrú. Ó ní òun làwọn Biritiko lò. Ó confess. Mo ti bá yín gbé wá. Ẹ tó bá ṣe enjoy, you don't want to miss this show. Please just go and watch it from the beginning. Mr. Mustapha ẹ lọ wò. Yes, he always give fertile information. Yes, that is Mr. Ladele. Ẹ jẹ́ ṣáré èèyàn méjì tó lè pè wọlé àbí máa pè mí lẹ́yìn ètò ni. Kí táwọn ẹni tẹ́ ṣe ń join show yìí, please just call me. Call now. I want to ask some questions. Ṣé àwọn èèyàn ò rí show mi ni? Àbí kí ló ṣẹlẹ̀? Tí wọ́n ti fẹ́ parí ètò, àwọn èèyàn ṣe máa wọlé pé àìṣe ń join. Mo ti lò 2 hours. Ẹ lọ tẹ subscribe button yín kẹ́ tẹ notification bell yín kalẹ̀. I don't know what is happening. Ti YouTube, ti Facebook, àti pa Facebook ti. Bí àkàlẹ̀ tó pa YouTube ti, ká máa sọ Instagram ni. I don't know. Ẹni tá ti wọlé bá wa tẹ thumb up. Please, are we assisting Mr. Olamilekan Oladele? Are we assisting him? Ṣé ẹnìkan fẹ́ ra mọ́tò yẹn fún wọn? Maybe you should contact me after the show. Ẹni tó bá lágbára àti ra mọ́tò yẹn fún Mr. Olamilekan. Ṣé tẹ́ ẹ ṣe ń wọlé? Ìyá ń gbọ́dọ̀ àti fẹ́ ṣe oúnjẹ ààrẹ. Ẹni tẹ́ ẹ ṣe ń wọlé, màá sáré play video yìí fún yín díẹ̀ kínkínní. Okay, Mr. Ugu sọ pé the best for him is to go for gifts. Ẹni tó bá ká dáwó fún wọn, ẹni tó bá fẹ́ dáwó fún wọn náà, ẹ jẹ́ ká mọ̀. Ẹni tó bá fẹ́ rà fún wọn náà, ẹ jẹ́ kí n mọ̀. So ẹni ṣe ń wọlé, a máa fún yín ní díẹ̀ nínú video clip yìí. So kẹ́ lọ wò láti bẹ̀rẹ̀. You don't want to miss this. Please, you don't want to miss it. Ẹ máa gbọ́, ẹni tó bá ṣe ń wọlé. Please, ẹ bá wa tẹ thumb up o. Kò sí tó ṣe Mr. Lekan o. Kò sí nǹkan tó ṣe wọ́n, àwọn ibi iṣẹ́ wọn fẹ́ ta mọ́tò tó ń wà ni. Wọ́n wá ní kán àwọn èèyàn jọ kán ra fáwọn. Ẹ̀yin tẹ́ bá tí wò láti ilẹ̀ lọ wò. Ṣáwọn èèyàn ń gbọ́ ṣá. Oh, Mr. Aerosmith, you were featured in a program recently by BBC Radio 4 titled Document, and that was hosted by Mr. Mike Thompson. You were alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria? And Mrs. Carol Smith, welcome to the program. Thank you. May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4 titled Document, and that was hosted by Mr. Mike Thompson. You were alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for?
from 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics. So, Mr. Harold Smith nìyẹn. Àwọn ni wọ́n bá àwọn Biritiko ṣe ètò bí wọ́n ṣe rig first election ní Nigeria. Bí wọ́n ṣe gbé Nigerians fún àwọn North. Wọ́n wà ní late 80s wọn. Wọ́n ní àwọn ò fẹ́ gbé lọ sínú sàárè. Àwọn láti jẹ́wọ́. Though wọ́n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ because it's a long video. Pé kẹ́ dáríjì àwọn. Bẹ̀tọ́ bá tún wà ní position láti tún ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn á ṣe. That is Mr. Harold Smith àti ìyàwó wọn. Ẹ tẹ́ bá ṣe ń join wa. Ẹ tẹ́ bá ṣe ń join wa, ẹ lọ wo láti bẹ̀rẹ̀. Kẹ́ lọ gbọ́ nǹkan tí wọ́n sọ, kẹ́ lọ gbọ́ convention ni. Ìyá mi Elizabeth Ajétúmọ̀bí wọ́n ní kí àwọn onínú dídùn ran bàbá yìí lọ́wọ́ pẹ̀lú owó yìí. Please, Mr. Adéyẹmí. Mr. Adéyẹmí ṣe ní question fún Mr. Lekan. Wọ́n wà online báyìí. Mr. Adéyẹmí, please call in. Ẹ ń bèrè question. Who is Mr. Lekan? Mr. Lekan is one of us nínú Yorùbá nation. Tí wọ́n ṣiṣẹ́ níbì kan lábẹ́ China, wọ́n ní wọ́n fẹ́ ta mọ́tò táwọn ń wà. So tẹ́ bá lè rà fún wọn. Can someone call in and say anything about Mr. Olamilekan, or you will call me after the show? We need to use alálẹ̀ láti ṣépè fún yìí. Ibo la tún já sí báyìí torí Ọlọ́run. Irú àwọn ọmọ Yorùbá wo lè lé ìbáyìí torí Ọlọ́run. Adéyẹmọ Adémọ́lá. Ibo lẹ ti wá ná. Wàláhì. Gbogbo àwọn tá ti ń sọ látàárọ̀. Ṣé Mr. ní àbí Mrs. Adéyẹmọ Adémọ́lá Jami àbí kí lórúkọ yín. Ibo la wá já sí báyìí. Wọ́n ní we need to use alálẹ̀ láti ṣépè fún òyìnbó yẹn. Ó ti tọrọ àforíjì. Oníkẹ́ dáríjì o. And it's not his fault. Ọba rán ni níṣẹ́ odò ọba kún ni. Iṣẹ́ ọba wọn ní kò ṣe má jẹ́, odò ọba ò dẹ̀ ṣe yanu. So ẹni tó bá ti wẹ̀ lọ wò láti bẹ̀rẹ̀ ẹ lè gbọ́ nǹkan tó sọ. Please, if you want to help or assist Mr. Olamilekan, please call me. And if you want to buy the motor for him, please call me. Whatever. Ìyá mi bọ́lú àti fẹ́. Ẹ̀yin náà sọpọ́tì. Ẹ máa fa yín lọ́la ṣépè fún. Kò easy. It's not easy at all. Sometimes you might feel pé well, I don't regret I am a Yoruba woman, but sometimes it máa ń dùn mí, it pains me. Nípa irú àwọn wo ni mo bá dòwò pọ̀ yìí. Ó máa ń dùn mí sometimes, but kí la fẹ́ ṣe? Èèyàn confess ní sí, kí ló tún kù? Láti jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Kò sọ́nà tẹ́ fẹ́ gbà. Táyọ̀ pé kẹ́dìdé fún wọn yín láti kú olóko ẹrú. I don't want to say much on it. Ẹ ṣe gan yín, ẹ ṣe ọlọ́kà ẹ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú o. Bóyá time tí mo ṣe show mi bí ó ti bọ́ sí later, bóyá àwọn èèyàn ti sùn, I don't know. But ẹ̀yin tẹ́ bá wo show ẹ bá wa share so káwọn èèyàn lè bá rí pé nǹkan ọmọ tó ṣẹlẹ̀ lélẹ́yìí o, because I don't want to. I can't come and kill myself. Ẹ yá ká jọ kọ national anthem. Apẹ̀rẹ̀ ìtàlí. Jẹ́ kí ọ̀kan rà. Àti bẹ́ẹ̀ God bless Yoruba.
say no to one Nigerian. The country of kidnappers, full of the S-men, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with your nation. I said no going back. I said no staying back. No going back. No nation. Why don't we stand? Why we stand? See the batty right there, Tony the low matter. Níbo la ti bẹ̀rẹ̀ 20 million? Lọ́dọ̀ yẹn ni máa sún lọ́rùn o. Wọ́n náà máa pa lọ́la tó àbá fi rí 20 million tẹ́lẹ̀. Wọ́n náà máa pa lọ́la o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí n pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kọ̀ọ̀kan wo lè gẹ́ ní tákàn ẹ̀ lọ́la. Àwa ò ṣerú ẹni kankan mọ́ o. Ṣé bí ẹ̀ ń la fẹ́ kọ́ gbọ́? Yorùbá nation ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun àìbọ̀ àsìkò ní gbọ́. Ọmọ kàwé kò wá ríṣẹ́, ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe, ìyẹn gangan lẹ ò rí ṣe. Dáwọ́ bá mọ bí tẹ́ ń kó hà lọ, àwa ṣe tán ti padà. Dáwọ́ bá mọ bí tẹ́ ń kó hà lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ̀ dìde, Ṣàngó ẹ̀ dìde. Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ̀ dìde. Sídìí bá ti bá ẹ jẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé, adẹ̀ tí kò bá dà.